23rd ní Igboho town, ibẹ̀ ló ti máa happen. tó o bá ti gbọ́ o ti ń gbọ́ nísìnyí o mo ti ń fọhùn sílẹ̀ fún ẹ nísìnyí kó má lọ ní ògbó. Mo kí gbogbo ẹ̀jẹ̀ tí ń darapọ̀ mọ́ wa, mo kí grandma Felicia, mo kí àwọn fámìlì mi náà, ẹ kú àdúró tì, ṣé ká gbọ́ lè. Ẹran ti lè ẹ jẹ́ ká gbádùn ẹ̀ náà, mò ń bọ̀ mo ti dé. Ẹ bá wa pín jù sí platform mi Koikimedia live. Ẹni kan ṣe dé o, oore ibi tẹ́nì kan ṣe dé ọ̀rọ̀ mi o, ọ̀rọ̀ tèmi. Bàbá lókè ló parí iṣẹ́ yẹn, àdúpẹ́ fún. Ẹ bá pín tó. Oore ibi tẹ́nì kan ṣe dé tó ti sú mi o, ibẹ̀ ni bàbá lókè. Tẹ́yìn bá ló sú yín, ọlọ́run náà ló máa parí iṣẹ́ yẹn. Ẹ rántí release wa kólóye tó travel lọ sí Germany. Ẹ̀dá rántí ẹ̀. Ẹ̀pìrò sólè, ẹ̀pìrò sọ́kọ̀. Ẹ̀yẹ kí n tó lọ wá mi. Mo ti set up tán, mo ṣe set up lọ́wọ́ ni. Bí a ká tún rán ilé ti eléyìí, gbóhùn sókè tí wàá Danjuma. Kí ló sọ? Okay? Ethnic cleansing. Àwọn Yorùbá ní kò rí bẹ́ẹ̀, onírọ́ là ń pa. In Riverine area. Mo ní ká làwọn Nupe 16th century, àwọn náà fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. We must resist it. We must stop it. Mọ̀síkíní, àwọn èèyàn ní ká má rise up o. Àwọn èèyàn máa ti kò lúdò lórí burúkú ni wọ́n. We no go gree. Òun ni slogan ọdún yìí. Pẹ̀lú kíni? Wọ́n ti kò lú pẹ̀lú àwọn terrorist. Wọ́n pa Yorùbá, wọ́n pa Hausa, wọ́n pa Nigerians. Àwọn ló ń cover wọn. Àwọn ló ń cover wọn. Ìyà jẹ ṣégè sí lára. Ìyà jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní gbogbo yín ẹ máa kú lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi kúkú kọ́ mo sọ bẹ́ẹ̀. Àwọn kan send message kan nígbà kan. Kí lẹ sọ látòṣòdì? Ẹni Mr. Koiki ẹ̀ nínú àbí kí lẹ sọ? Ẹgbọ́n sókè. Ìmọ̀lẹ́wà. Ìmọ̀lẹ́wà. A máa gbọ́ ọkùnrin bọ́lá igi. Ẹgbọ́n sókè yìnyín rárá. Kí ló ṣẹlẹ̀? Nàìjíríà ò lábára wa ń bẹ̀. Nàìjíríà ò fò. Kí ló ń ṣẹlẹ̀ sọ fún mi mọ̀ tí mọ̀? 4 days. Ẹ lè ní nànà. Wọ́n ti kó gbogbo owó jọ lè ní wọn. Ìyá ẹ pẹ̀lẹ́. Lacking of water, okay. Like ètò yìí o. Ẹni sùúrù. Ẹ kàn wọnú ètò ni o. Pín ètò yẹn dẹ̀ like ẹ̀. Kí ló dé? Mo gbọ́ tí Ìdára náà sọ the same thing. Ẹ máa rántí pé Intel fi encourage wa nìyẹn. Ẹlòmíà jókòó sínú program kò tẹ̀ ní comment. Bí a tẹ̀ ń ṣe ghost. Ìjọ pè ní social media ni pé kájọ máa communicate. Kẹ́yìn sọ̀rọ̀, káwa náà máa sọ̀rọ̀. Kẹ́yìn comment, káwa máa rí comment yìí. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé like ètò tá à ń ṣe ká kúkú pa olúkálukú lọ sùn. Tàbá dẹ̀ ṣe yẹn nísìnyẹn ní like ẹ bá pín ètò yẹn. Ẹ pè àwọn aráalé wọlé. Ẹ pè wọ́n wọlé. Ẹ pè everybody wọlé. A ṣe ń set up lọ́wọ́ ni. Gbóhùn sókè, mo ń gbọ́ látòṣòdì. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sọ fún mi ní ìgbọ̀? Ní ẹ̀bà rí náà. Èyí àwọn pẹ̀lẹ́. After 4 days, ó máa rí nìyẹn. Okay. Àwọn èèyàn á gbé chájà wá. Ẹ̀rí ìlú òfò after 63 years.
ṣẹ̀rí ló wáyé dá tájà jẹ ọ̀rọ̀ yìí dá fún ìjọ ìlú òfò ọ̀dáhùn. wọ́n ní Kóìkì ló fẹ́ gbógun wá àyà ó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ìdílé bẹ̀rẹ̀ kí ló fẹ́ rí ṣe mo ti rí Nàìjíríà òfò ok 45 years kí ló ṣẹlẹ̀ wàá gbọ́dọ̀ ìṣẹ̀kan wọn kí ló ṣẹlẹ̀ inú Òṣòdì gangan àbí ìgboro Òṣòdì ok ìgboro Òṣòdì alágbára níbo irọ́ ní gbogbo irọ́ láì ẹ má mẹ́sàn àtẹ̀ níbẹ̀ má folúkú l'Òṣòdì kò lè sí. Eya ẹpẹlẹ eya má folúkú Òṣòdì ọkẹ inú oko ẹ ní láti wà ní oko ìlú òfò ni kò dìgbà tí yàn bá wà ní oko èwo ni ká gbọ́ nísìn kan sókù díẹ̀ platform yẹn tí ẹ pín ètò yẹn ẹ kàn wọlé ẹ kàn jókòó ni ẹ pín ẹ láìkẹ kí ló dé ẹ láìkì nǹkan tá à ń ṣe ń bíbá yẹn gbóhùn sókè olóyè ń gbádùn ẹ. lọ́ndì 22 23 a máa náwó a máa nọ́ra bẹ́ẹ̀ ni. orúkọ tó ń dẹ́rùbọ̀ orúkọ wọ́n ti sùn àwọn ọmọ Yorùbá ti sùn wọ́n ní Nàìjíríà ń ṣiṣẹ́ ok. Ìgbòho ọ̀fà ọmọ èrèrè wọn rẹ̀ náà yà dábọ̀dábọ̀ máa rọra wọ̀ nínú níbo ni Ìgbòho wà ìlú Ọ̀yọ́ ló wà 22 23 ibẹ̀ là ń lọ lágbára Ọlọ́run. Yeah. Okay. Okay. Àkànṣe. Ìtẹ̀fẹ́ nìyẹn ẹ fẹ́ kórè ilẹ̀ àwọn ọ̀dẹ̀ níjẹ́ kórè ilẹ̀ a máa pariwo orúkọ lójoojúmọ́ a máa pariwo orúkọ lójoojúmọ́ títí tẹ máa fi dá wa lóhùn but for now à ń lọ sí ìlú Ìgbòho ilé ló lọ tààràrà à ń gbé màmá lọ sí ilé ló lọ tààràrà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀tí ń wọlé lọ́tún lọ́sì pín ètò yìí rárá ẹ kàn ń jókòó sínú ẹ̀ ní kí ló ṣẹlẹ̀ ó kù díẹ̀ ẹ̀yà gbọ̀tán mo ń bọ́ mo ti dé bóun sókè okay. àwọn kan nírọ́ là ń pagun sẹ̀ mo bá àwọn bàbá kan sọ̀rọ̀ àwọn bàbá tó lọ́pọlọ àwọn bàbá tó ti já sí l'Amẹ́ríkà àti àwọn girama wọ́n ní bàbá wọ́n ní Kóìkì wọ́n náà kan náà ti declare country wọ́n lórí wọn pè rárá wọ́n ní bọ́lọ́ declare sí mo ní mi náà ń béèrè náà ní declare country nígbà tí yẹn wà l'Amẹ́ríkà tẹ́yìn sọpọ́ ti declare Yorùbá nation ẹ̀yin dẹ̀ lọ sílé gbogbo àwọn tó lọ sílé gbogbo wọn pátá Nàìjíríà lọ sábà wọn lọ mo gbọ́ téèyàn kan sọ pé òun lọ sí Yorùbá òmìnira country idiot all over the place àwọn sọ fún yín pé ẹ̀ ti gba country mo ń bọ̀ mo ti dé ẹni tójú bá ń kán ẹ lè lọ́kẹ́ padà wá ojú ò kán wà ní bíbá ebi ló ń pẹ́ bíbá everybody ló ń ríran nísìn lóhùn sókè bàbá ẹ̀ kí ló sọ. pé kí ni
ẹlẹ́ a ní láti mọ̀ yín èmi náà mọ̀ yín continue ìdè wọ́n ẹ máa ríran ebi ló ń pa yín bàbá kí lẹ rí ebi ló ń pa yín ìdè wọ́n ẹ gba búrẹ́dì kẹgbẹ búrẹ́dì ebi ìṣòro ebi ló ń pa yín kò sẹ́ni kankan tó ń rí anything ebi ló ń pa anybody tó o bá ti wo interview Olóyè Ìgbòho o lè lọ sórí Aláròyé kẹ lọ wo ohun tó lóye sọ síbẹ̀ kẹ lọ gbọ́n tó lóye sọ mo kí bàbá mi Kẹ́hìndé Sàlámì ẹ kú náwó ẹ kú gbogbo gbà ẹ kú àdúrótì mo kí ẹ̀yin girama Mr Perry gbogbo iná ni mo rí ọmọ Ọlábísí Ọlámídé Aliu ẹ tó bá ti sàn jẹ àsìkò yóò ń sin gbogbo òru báyìí má máa fi gbogbo ara sùn má máa fi ogun ń lọ lọ́wọ́lọ́wọ́ má lọ fi gbogbo ara sùn wọ́n bọ́ǹpù gbogbo everywhere ní sí gbogbo àgbáyé everywhere ti laná wà lọ sùn tí bí àfáà bá lọ ju gbẹ́n tó lọ sùn tó mọ̀ bí tó fẹ́ yà sí wàá rò pé mò ń ṣeré ọdún yìí 2024 we no go gree òun ni slogan tó wà nílẹ̀ má lọ sùn ọ̀sán ni kẹ́ máa sùn èmi náà ti sùn nísìn tí yàrá tẹ máa sùn yàrá máa sùn bí ṣúkúṣúkú mo rí interview tí wọ́n send sí mi kan interview yẹn bàbá yẹn sọ nípa ẹ̀rọ MK Abiola máa wò bí mo ti gbọ́ tán délẹ̀ so mo fẹ́ gbọ́ tán délẹ̀ kí wọ́n ṣe analysis lé lórí díẹ̀ but for now ìlú Ìgbòho là ń lọ Ìgbòho town ní Ọ̀yọ́ má pè mí pé ṣolóyè ń bọ̀ kò necessary gbogbo wa ní Ìgbòho ṣé mi ń bọ̀ kò necessary mo ní láti wá mo fẹ́ wá ṣe èmi á jókòó síbí àwọn Koikimedia team 25 wọn náà máa serve yín breakfast gbogbo tẹ bá fẹ́ rí àwọn náà ní ibi 3 million budget láti wà fún interface yìí so Koikimedia náà ní ibi 3 million èmi ò mọ platform tẹ lómi o sọ̀rọ̀ on behalf of any platform tèmi lèmi sọ tẹ bá fẹ́ rí CNN Koikimedia níjọ́ yẹn ẹ tètè fún wa lówó ká tètè make a preparation very big meeting la ní lọ́la pẹ̀lú àwọn Koikimedia team mo ti ṣe anthem tí bá ṣe anthem tán láṣẹ máa láṣẹ rí ẹni tí ẹ jẹ búrẹ́dì kẹjẹ pa ẹ náà ríran kò rí ẹni tí rí nothing ẹ máa mú mi ríran video wine everybody ló ríran ìlú òfò ìyáwó ló ṣe é jẹjẹrẹ nítorí wọ́n máa ń ṣe Nàìjíríà nìyẹn everybody is a pretender in that shit hole country and in Nigeria work ẹ̀yin lẹ ìwọ tó bí ní 1990 ẹ̀yin ọmọ kékèké ẹ̀yin ọ̀dẹ̀ idiot ẹ̀yin tẹ́ ẹ kájọ fọwọ́ kún kínní ẹ̀yin lẹ fẹ́ fix Nigeria you dey whine Ṣòwòrẹ́ gan fi fix Nigeria Ọmọyẹlé Ṣòwòrẹ́ wò ẹ rò pé mò ń parọ́ ẹ̀kìtà bá ń sọ̀rọ̀ ẹ máa rò pé àsọdùn ni Ṣòwòrẹ́ bó ló wà the last message to send sí mi Christo Ṣòwòrẹ́ lórí kan tó send èdè ló sì send ẹ̀ 11:24 message ẹ̀ máa tiẹ̀ nìyẹn you dey whine idiot we gonna fix Nigeria ọ̀dẹ̀ olójókòó sórí Twitter ló fẹ́ fix Nigeria sórí Twitter ló ti máa fix Nigeria àwọn criminal yẹn ò ní jẹ́ kẹrí Nigeria fix kí ni Ṣòwòrẹ́ send they have affirmed Kanu for NNPP Tinubu Jagaban ó gbọ́n orí ẹ pé òun ò ṣe ní kán má fún Kanu ní NNPP Nàìjíríà máa blow lẹ́nìí ni kí ló dé tí Tinubu ò ṣe sọ fún Supreme Court pé kó dá padà fún APC kẹwàárín tó máa ṣẹlẹ̀ ní kédo ṣèbí àwa láyọ aya dídìrín à ń dúró de Jésù àtànábì àtàwọn oníṣẹ̀ṣe tó máa gbà wálẹ̀ àìbá àwa láyà dídìrín àwọn nọ́ọ̀tì kò sí tó kàn wọ́n wọ́n ti da gbórí gbogbo ẹ̀ ti dàrú àná kí ẹ ló wá lè pè shut down the whole shit whole country Tinubu yà mọ̀ pé bí Kanu yẹn tó bá lọ padà sọ́dọ̀ APC Kanu máa blow lálẹ́ yìí ni ẹ̀ ní sùnmọ́jú ó yà ní kọ́ fún wọn ní Kanu kóun lè rí gọ́ọ̀mẹ̀ntì òun ṣe gbogbo tó dẹ̀ máa dá gbogbo tó máa jẹ́ kí Nàìjíríà dàrú lè ní gbàdúrà lójoojúmọ́ ìlú òṣì ọmọ kan ló commit suicide ọmọ 30 years old irú ọmọ ẹ̀ ní sìn wáyé pé abroad ló wà láti ní mọ́gì máa sọ pé Nàìjíríà máa work kọ́kọ́ pàdé wa ní Ìgbòho ẹjẹ́ àkọ́kọ́ ṣe òkú yẹn tán àwa mọ tó tún máa ṣẹlẹ̀ àkọ́kọ́ sin òkú kí màmá àkọ́kọ́ lọ́lé ná idiot all over the place ó náà kí mo ti set up everything ti wà set
ẹni tó bá ti pín tó á jẹ́ pé fún dìkan àbí dìkejì nǹkan mi ti wà bẹ́ẹ̀ nìyẹn ó dàgbà á máa gbà sí fún yín. ẹ pín ìyàn kankan láti máa pín ètò yìí ẹ ń dúró de CNN 2.5 billion Rishi Sunak ó tún ṣẹ̀kọ̀ lọ fún wọn ní Ukraine. Owó ló fi ń jagun idiot. Mr. Koiki a máa jagun ni a máa jà àṣà ti lówó ẹ ti lówó tẹ fẹ́ fi jà 2.5 billion owó tax tèmi san nílùú yìí wọ́n kó lọ sí Ukraine wọ́n fi ń jagun yín ní Ukraine ìwọ wá sọ fún mi pé a máa settle amicably ni kí lẹ́yìn ogun ló máa parí ẹ̀ last ogun ló máa parí ọ̀rọ̀ Nàìjíríà bẹ́ẹ̀ bá ti jẹ́ ká jókòó sórí round table ká discuss ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kí ni ìṣòro rẹ sọ? They have affirmed Kanu for NNPP not because wanted to but because they dread ọ̀bí Tinubu dání mo sọ wọ́n bàbá ẹ̀ wọ́n bí dá ìyá ẹ̀ wọ́n bí dá tó bá ṣe wà láyé kó dá APC padà sí Kanu kó náà òun fagbóyó àbọ̀ òun mu pàǹpàǹ Kanu mama everywhere ma hot ni wọ́n ti náà ma shut down Nigeria ìbẹ́ tí nínú làwa níbi àjàkàrà no problem àwọn ò ní kankan àbẹ̀ ọlọ́run ni pé ètò yẹn àmà play anthem lè sìn tójú bá ń kun ẹ lọ sùn àmà blunt nígbà míì ẹ rò pé Yorùbá nation kan kékeré lẹ gbé dání ni 2.5 billion pounds sterling ní Rishi Sunak ṣe lọ kó fún ṣe mọ̀ pé prime minister Ukraine but my end broadcast o mo fi lọ́wọ́ age how old is he wá síbi bàmá ẹ máa sọ nonsense ta bá wá gba Yorùbá nation ta ló máa jẹ president ta ló máa jẹ prime minister idiot all over the place ṣé wọ́n mọ̀ pé wọ́n náà lè jẹ prime minister Rishi Sunak mo dàgbà jù lọ lọ́jọ́ orí mo dàgbà jù lọ ó wá lọ kó 2.5 billion tax gbogbo àwọn táwa ní UK ó lọ kó fún wọn ní Ukraine kó máa fi jagun ó náà máa support Ukraine to the last Yorùbá bá ṣe bí àwọn ní àmà gba Yorùbá nation kọ́ máa wá lásán ẹ̀yẹ abánikẹ́ dáwó àwọn àǹfààní náà ní dáwó àti owó ta dáadáa èèyàn máa náwó tá a máa fi débi tá à ń lọ owó la máa fi ṣe Yorùbá nation. Prime Minister Kelo how old ni how old is Ukraine Prime Minister how old ni mo fi lọ́wọ́ age ká lọ́wọ́ ọmọ ọdún mélòó ni how old is Ukraine kó 2.5 billion Zelensky biography Volodymyr Zelensky orí ṣẹlẹ ẹ máa kí n bóyin lẹ́yìn tẹ́ wà ń lé ọ̀rọ̀ pé Koiki ṣé orí kílé mọ́ ọ̀rọ̀ tó wà ń lé ọ̀rọ̀ Yorùbá nation tó bá fi dídà àwọn bàbá Fẹ́nifẹ́re wò àwọn bàbá yẹn máa jayé kú ni tó bá fi dídà àwọn Bọ̀dé George àwọn Bísí Àkàndé àwọn bàbá òfò yẹn àwọn bàbá tó yẹ ká dá sídìí sí lára yàtọ̀ sí bàbá Fẹ́nifẹ́re nìkan là ní dá sídìí sí lára tí bàbá yẹn mo rí bàbá yẹn dẹ̀ sọ fún mi pé Yorùbá nation lòun ṣe kò kọ̀ jẹ́ kí n rìkọ́ọ̀dù òun ni bàbá jẹ́ rìkọ́ọ̀dù yìí kí gbogbo ọmọ Yorùbá lè rí confam wọn nínú ibi tágbà wá fẹ́ gégi sí ọmọdé ò lè mọ̀ igi náà ló ń gé lọ táwọn rí yẹn lẹ́yìn àwọn bàbá yẹn ọba tó kó yẹ ká dá sídìí sí wọn lára ni. You okay? Zelensky was born on January 25. In another few days, they say I'm a celebrate birthday. 1978. Ọmọ 1978 ni Ukraine Prime Minister àbí President ẹ̀ ló ń pè. Wọ́n swear in ní 2019 àwọn America náà ló wà behind ẹ̀ àti UK àti European country. Russia dẹ̀ ready láti fa ogun yẹn lọ sí anywhere. Russia ní owó abafain tó tán lẹ̀ ẹ̀yẹn máa ẹ jẹ́ káwa máa squeeze ní UK kí a máa jẹ wá kí Prime Minister máa kówó lọ síbẹ̀. You should have called me I might help you. Washing machine la máa fi fọṣọ ní abroad ọ̀dẹ̀ máa fọwọ́ fọṣọ níbi tí láyé dé nísìn gbogbo wa gbó nígbà tí yàn sí ní secondary school wọn nílùú ìgàn ẹ kò sí washing machine ńlá wà kékeré wà size by size ni ìyá máa jẹ ṣé gèsì lára tábà kúrò ní Nàìjíríà Ìgbòho la ṣe ń lọ náà ẹja planted àwọn ètò wàá máa gbọ́ Nàìjíríà báyìí inú àmọ́ ọ̀run ẹ̀ torí màá bà Nàìjíríà jẹ́ fún ẹ
tí pásítọ̀ ẹ̀ bá ní nàìjíríà máa da kò ní da fún pásítọ̀ yẹn náà ni mo sọ torí nàìjíríà ò lè da irọ́ lọ́npa fún wa bí àáfàá kan bá sọ bẹ́ẹ̀ kò ní da fún wọn bí babaláwo kan bá sọ bẹ́ẹ̀ kò ní da fún gbogbo wọn ni mo sọ idiot all over the place. Gbogbo àdúrà ta ṣe títí àwọn á tún máa wá lọ ṣe nǹkan mí lẹ́yìn à ń gbàdúrà fún nàìjíríà ìlú òfò everybody ló ń ríran gbọ́n sókè mú bọ̀ pé kí ni ká ṣe kí ni ká gbéga ìgbàgbọ́ ní gbọ̀wọ́ ààyè pé bàtí bẹ́ẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọ̀la ìṣọ̀kan ìkẹjẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ilé àtòyí ọmọ dúdú wa dúdú bọ̀ sí ipò ẹ̀tọ́ rẹ̀ àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Wọ́n mọ̀ títọ́ we are political analysts idiot all over the place political analyst ọ̀ṣẹ́ títí ta wà lójú kan bí àṣà bàbá Èkìtì pẹ̀lú bí bàbá yẹn ṣe máa ń sọ̀rọ̀ pẹ̀lú anger jẹ́ ìmọ̀pọ̀lọ̀ Nàìjíríà a máa fún yín ní high blood pressure ni ìlú yẹn ni wọ́n máa ní káwá pọ́nlé idiot all over the place a máa ṣojú òpó màá kí gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan alẹ́ yà máa relax mo ti sùn àwọn ọmọ mi ti feed mi wọ́n ní dad come and eat o lè máa ṣe wàhálà kó má jẹun kí àwọn ìyàwó mi mo kí àwọn ọmọ mo kí ìyá tó bí mi lọ́mọ bàbá kí tó yẹ ṣe gan láǹfààní àti rí wọn mo rí Ìgbòho ẹ̀ṣẹ́ tẹ́ẹ̀bà ti rí wa for few days kò má tà mo sọ fún yín pé àwọn ọmọ mi a máa jáde ìṣe dandan ni pé kẹrí mi lójoojúmọ́ ìwọlé máa ti jáde fire to fire ni bumper to bumper tó bá wù mí mo lè wà níbẹ̀ títí mo lè sùn sórí program gan inú ilé mi mo wà ìyá ń jẹ ọmọdé ó ń jẹ àgbàlagbà 22 kọ sílẹ̀ tó o bá ra Ankara òtí lọ́ra kò wọ́n púpọ̀ Mr. Koiki bó la ti fi ra Ankara rà ẹ kàn sí wa ẹ tètè ra Ankara ẹ gé style tó dáa kí ló máa ṣẹlẹ̀ nígbòho kò sí nǹkan kan kí ló fẹ́ ṣẹlẹ̀ a fẹ́ lọ ṣòkú ni so kí ló fẹ́ ṣẹlẹ̀ ẹ má rí ẹni ìran kankan bí ọkàn bá rí ìran mà ìpìlẹ̀ máa gbà lẹ́nu wa ẹ má rí ìran kankan mo ti sọ mí sìn nobody need prophecy kankan àdúrà ní kẹ́ fi ràn wá lọ́wọ́ kárí nǹkan tá a fẹ́ ṣe kó dúkà kó dẹ̀ máa lọ́lé ẹ̀ that's all gbogbo ẹni tó bá dé láti diaspora máa wà jalè wo tó bá jalè mo sọ fún ẹ lásán ó lè jẹ́ Nasarawa ló ti máa bá rẹ̀ wọ́n á nù ẹ́ ní nǹkan gidi wàá kọ́ máa rìn wọnú gbó lọ ni má attempt ẹ̀ it's gonna be a carnival kò ń ṣokú ọ̀fọ̀ a máa ṣe pàtì olóyè ló ń ṣe nǹkan àwọn idiot kan send message Mr. Koiki ṣolóyè ti dé Nàìjíríà náà inú ilé Tinubu ló wà ní bodyland níbẹ̀ ló ń sùn mọ́jú wọn béèrè stupid question ṣé tí Joe Biden bá ń káàkiri ṣé wọ́n fún mi ní itinerary Joe Biden kó tó kúrò l'Amẹ́ríkà ẹ máa béèrè question ẹ ti jẹ màálù orí yín ó ti wà frustrated how can people be asking security question so kí ni jáde ṣé mi wá stupid mo ti wọnú ètò dáadáa mo ti lo sticker mi níbí mo dẹ̀ ti kún ètè so ẹni tójú bá ń kán ojú òkan mi take my time ẹgbọ́n sókè ọkọ̀ Bọ́lá Ìgè wọ́n pọ̀ dídí èèyàn báyìí ẹ̀rọ náà wá justice fáwọn kan Nàìjíríà ẹ lè rí justice for anybody ní Nàìjíríà ni mo sọ ọ̀ǹtí tí ìlú yẹn bá pín ẹ̀rọ justice ẹ̀wọ̀n bọ̀ energy
à ń ṣe program a máa born energy wọ́n tún máa kó ìrẹ̀ sí ara Yorùbá nation. ẹ ṣọ́ra yín gbogbo ẹ̀yin náà sẹ́ anytime for anybody. Yorùbá movement is not a joke. tó bá jẹ́ joke fún ìdílé tiẹ̀ kò ń ṣe joke fún ìdílé tèmi. What am I doing now? What am I doing right now? Doing what? What am I talking about? Tó gbọ́ wọn ẹ̀ kò mú kọ́ra fún ẹ ní snip yẹn kọ́kọ́ gbọ́. tó bá jẹ́ joke ló ń ṣe nídìílé tiẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation èmi ò ṣe joke níbí báyìí. I'm very serious. Bàbá ń ṣeré à ń ṣeré mo ń disturb inú ilé lójoojúmọ́. ṣé ìyà ń jẹ àwọn ilé ni ìyà jẹ wọ́n o rò pé ìyà ń jẹ wọ́n ni kí n má ṣiṣẹ́ nílùú yìí ìyàwó mi ṣiṣẹ́ wò ó ti lọ látàárọ̀ òun ló wà bẹ́ẹ̀ kọ́ lọ́ba fún lálàáfíà idiot kí ló dé tó fẹ́ kọ́ turn off mo bẹ̀ ṣẹ́ kó turn off fóònù mi ìyá mi ti ṣiṣẹ́ nílùú yìí ó ń gba pension ìlú tí mo wà wọ̀ fún mi ní public recourse wọ́n ní kí lọ́ọ́ máa fa gbòòrò kí lọ́ọ́ máa ṣiṣẹ́ máa fọ bọ́ máa fọ pants máa fọ this máa lọ fọ̀gbẹ́ máa lọ ṣe this máa upgrade díẹ̀ máa lọ ṣe ọṣẹ hospital iṣẹ́ tí gbogbo wọn ṣe nìyẹn public àwọn èèyàn wà nísìnyí tán wa uber kiri maya idiot àwọn diaspora kan ẹjọ́ kò sáà abroad ẹ máa sọ pé Nàìjíríà máa da ẹ̀yin ò ṣe relocate lọ́lé ṣèbí Tinubu ti wà níbẹ̀ nísìn ẹ̀yin ẹ relocate padà lọ Nàìjíríà náà why are you telling lies to people? ẹjọ́ agbọ́n kò Bọ́lá Ìgè ṣe ń bọ̀ ní mi ti dé. níta ń bẹ̀rẹ̀ nìyẹn níbi tí ìyà àtẹ̀gbin ẹlòmíràn máa tán pè lẹ́gbin ó ti fi ẹ̀gbin oríṣiríṣi ó ti fi yí gbogbo alára àgbé passport òfò dání passport tó bá ń ṣe pé irú àwọn táyà ní British passport àtẹ̀ntó ní American passport kò tẹ̀ kíyàn fọwọ́ kan passport yẹn mú rárá but àwa kàn ní choice àtẹ̀yìntẹ̀ wà nílé torí ìwọ ti ní British passport ó ní American passport Canadian passport ìṣòro wa rò pé kíyà jẹ́ àwọn tó kù nílé wọ́n fi ìdọ̀tí àti ẹ̀gbin wọ́n fi rẹ́ gbogbo alára school of fotenka ìwọ náà ni ìyàn báwo ni ẹ ṣe máa lọ sí Benin tó máa lọ ṣe 4-month course 4 years course á ṣe ní 4 months ẹ wá ní ẹ fẹ́ gbìyànjú wá sí London láti fi wọ yunifásitì Ìgbòho ẹgbọ́n sókè ọkọ̀ Bọ́lá Ìgè wọ́n pọ̀ ní the Minister for Justice ìlú jágbajàgba ẹ wá ń wá justice fún yàn kan idiot all over the place. ló ṣe a máa sọ jágbajàgba lẹ́nu àwọn tọrọ òye àtẹ̀dúpẹ́ pé wọ́n ti gbé TikTok wa lọ àní máa rí àwọn nọ́ọ̀sì ẹ̀rọ àbá àwọn orí wọn pè níbẹ̀ ẹ̀rẹ́ pọ̀rọ̀ bí okó àtòbọ̀ ẹ̀ má bínú ẹ̀yìn àwọn ẹ̀yàn pé mo láìkí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Can I get the sky remote because I'm trying to change this to ọmọ tó ṣe remote wọ́n ti là mọ́lẹ̀ títí kò ṣiṣẹ́ dáadáa no the big one. àwọn tọrọ òye kàkàkà wá béèrè ọ̀rọ̀ kàkàkẹ́ wá béèrè pé bẹ́ẹ̀ ni dizzy man Yoruba self-determination is freedom and prosperity is the credible solution. ẹ rò pé ó dùn mọ́ wá nú bá ṣe wá ń làǹbá sí i everything àwọn ìfẹ́ máa tọrọ owó lórí social media ṣé ẹ rá àwọn ọmọ European country tó wá ń tọrọ owó lórí social media Africa nìkan náà ni you can't find it is it not by the window remote is sky yẹn mo mọ tó ṣe remote lẹ́kọ̀ọ́ píkì dáadáa mọ́ bí ti tẹ́lẹ̀
Yeah, that's the big one. Yeah, no, wow. Thanks. Wọ́n fi ẹ̀gbin àti dọ̀tí bàbá àgbàlagbà bàbá kí tó yẹ wá jáde wọ́n sọ fún wa pé a ti wà nínú pọ́blẹ́mù Koiki bá wa lọ sọ fáwọn èèyàn wa o ẹ jẹ́ ń wo tí mo kọ sílẹ̀ bàbá yẹn níjọ́ òní ó sọ fún mi ó ní jọ Mr. Koiki ọmọ mi and I'm talking to real Yoruba people àbáwọn Fúlàní wèrè sọ̀rọ̀ kò Fúlàní ti wà láàrin wa àtàwọn gàmbàrí oríṣiríṣi ọmọ Ìgbò mi gan gbọ́ Yorùbá jù mí gan lọ ọmọ Yorùbá gidi là ń bá sọ̀rọ̀ àwọn tá a dẹ̀ ń bá sọ̀rọ̀ ààbò yín àwọn olórí burúkú politicians ń tọ́kọ́ wá síbi tá a wà yìí lọ́wọ́ Fáyọ̀ṣe bó ṣe ń jó bàbá kan kọjá lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn bí àwọn tó máa ń lùlù yẹn fídíò kan tó ṣe post recently ó fọwọ́ ti bàbá yẹn dànù ẹ kó bàbá kó jágbàjàgbà bàbá wí rẹ kó jágbàjàgbà ẹ kí bàbá yẹn dá sí ìdílé lórí mi kó má bá tiẹ̀ lọ. Nigeria has dragged our people into poverty. Ṣé o gbọ́dọ̀ Fúlàní nìkan là ń sọ ni? We are in a serious mess. Tó bá ọmọ tó ń pè ní mess ìgbẹ́ ní tí bàbá Uncle Bọ́lá Ìgè mi Elédùmarè bless his soul ó níbi tá a ti wà nínú ẹ̀gbin àti nínú ẹ̀rà àwọn kan wá ní ọ̀rọ̀ Yorùbá nation yìí kò máa Mr. Koiki kò yé wa o intention ni ò yé wa o àṣẹ kò yé yín ní kò yé wa kí ni kò yé yín bẹ́ẹ̀ ṣẹ́yìn fìpè Tinubu lè rí nǹkan kan ṣe ni akọ̀ọ̀hún ká má kọ̀ máa náà jáde ká máa dàbí kò yé nǹkan ń bú Tinubu ni ó yẹ ká máa fún lépè lójoojúmọ́ ni but ó máa look like pé akíndóde Mr. Koiki kí ni ìyàtọ̀ wọn àti Buhari wọn kì í yàtọ̀ díẹ̀díẹ̀ wá ó kàwé díẹ̀ àgbẹ̀ náà dẹ̀ ṣe crime kékeré kan ẹni tílẹ̀ bá bá mọ́ ni ṣẹlẹ̀ tẹ̀sẹ̀ ń dé abroad mo sọ fún yín lọ́sàn you are very careful mo sọ fún mọ́ sí mi mo bẹ́ẹ̀ mo rántí sọ fún bọ́ mo sọ̀rọ̀ program lọ́sàn nígbà tó yẹ pé nǹkan kan tó máa fi ṣiṣẹ́ ní ìlú wa ti bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ this place no be Nigeria o èèyàn kan tó dé DBS ọ ti bàjẹ́ mọ́ lọ́wọ́ Ọlọ́run ló mọ tó ṣe ṣáà náà wọn sùn mo ṣáà ti fún Ọlọ́run kó bá wọn yanjú ẹ máa bọ̀ labroad àjọ máa wò immigration wàá bá wọn jà títí tó bá ṣáà ti dé tó mọ̀ pé ò lọ mọ́ ọdún mẹ́wàá rẹ̀ má kúrò nílùú yìí 15 years lèmi ò fi airport mo ń wò lójú báyìí mo ò lè lọ́nu plane they come with the expecting na èmi ní kẹ́ máa wá ẹ máa bọ̀ gbogbo yẹn máa bọ̀ èmi ti kọjá ní tó máa sọ fún yàn kan pé kó má wá sí London èmi ṣe máa ní kẹ́ máa ẹ máa bọ̀ London kí gbogbo ọjọ́ máa gbé níbí báyìí you think I care ẹ máa bọ̀ ní London èmi fẹ́ ká pọ̀ gan sẹ̀ so that kí population wa gan káwa náà lè overthrow wọn bí àwa náà lè gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ níbí báyìí ṣó a lè gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ a máa jáde a máa sọ̀rọ̀ Mr. Koiki kò yé wa o intense àlàyé yẹn wọ́n gbé port authority wọ́n gbélé Fúlàní lọ́wọ́ ọba ayé jẹ́ ọba ọ̀run jẹ́ gbogbo àwọn olè politicians criminals all over the place ìlú Ìgbòho à ń bọ̀ níbẹ̀ láṣẹ Èdùmàrè àti send it kódà Bọ́lá Tinubu gan ti gba invitation tiẹ̀ kó náà máa bọ̀ gbogbo wọn là ń pè torí pé a máa sin òkú ní 23rd ní tó bá fún ìníkẹrù lọ́kàn Ìgbòho rẹ̀ sọ pé òun bọ̀ ń lé so gbogbo iṣẹ́ Ìgbòho ń bọ̀ ń lé tẹ̀ ń béèrè yẹn mo tẹ̀ ń béèrè Ìgbòho ìyá Jagun wà ń lé Ìgbòho ni wọ́n ọmọ Lúkà wà ń lé Ìgbòho ni ìyá Ọbásanjọ́ wà ń lé ọmọ Abíọ́dún Grace wà ń lé gbogbo àwọn èèyàn gidi wà ń lé gbogbo wọn wà ń lé so kílẹ̀ tí wọ́n ń béèrè pé everybody tó wà ń lé yẹn Ìgbòho náà ni wọ́n à ń sọ tó wà lájú ìbànújẹ́ tó wà ní mind wa lójoojúmọ́ kò yé wa Yorùbá nation tẹ́ ẹ̀ ń ṣe yàn yé wa ẹ bá ń gbóhùn sókè bàbá mi. Koiki báwo ni. àlàáfíà sà. pẹ̀lẹ́ kúṣẹ́. èmi nìyẹn. kí n sáré sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ mo kàn fẹ́ kàn tèmi ni mo fẹ́ sọ. sórí a lot of àwọn èèyàn wa wọn mọ̀ pé neocolonialism la wà
the last stage of imperialism. Àwọn kan tó ń kó wa lẹ́rú bá àwọn èèyàn wa gangan ni. Nǹkan tí ìlú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tẹ̀lé dé. And this is nǹkan tí Nkrumah ti sọ ń gbà yẹn. Ní ìwé ẹ̀kọ́ tó kọ wípé neocolonialism is the last stage of imperialism. Ìyẹn tó adékù mà. Nítorí àwọn èèyàn wa kan tó wà ní diaspora tó ń sọ pé wọ́n Nàìjíríà Tinubu máa ṣe kínní. Kì í ṣe àwọn wà ní ìlú tó jẹ́ pé lọ́tọ̀fà tó ń ṣe ìjọba wọn kó tó wá sórí ìjọba wọn láti lọ wo track record wọn ní àwọn tó ń ṣe ìjọba ní ìlú tí ọ̀pọ̀lọpọ̀ wọn wà. Most of àwọn tó ń ṣe ìjọba wa náà tó jẹ́ pé gbogbo wọn pápátá yà question tó jẹ́ pé yà questionable character. Àwọn tó jẹ́ pé wọ́n ní questionable character tó ń ṣe ìjọba lé wa lórí bẹ́ẹ̀ sọ pé wọ́n máa ṣe nǹkan kí ni wọ́n fẹ́ ṣe tó lè ní pé lọ́tọ̀ bẹ́ẹ̀ wọn àwọn western world ni wọ́n ti jẹ́ fún. Bí Tinubu ṣe wà yẹn kò sí nǹkan kan tó lè ṣe ìgbà míì máa rí àwọn ọmọ àwọn Yorùbá àwọn ọmọ tó gbéra wọn ní Yorùbá nation tó máa praise. ẹ jẹ́ kó máa tọ́ra wọn. Kí ni wọ́n praise ẹ̀ fún? Ẹ̀jẹ̀ máa criticize. Wọ́n fẹ́ jẹ níbẹ̀ ni olúkálukú fẹ́ jẹ tiẹ̀ ní kàríkà ṣọ́ọ̀pù ni. Wọ́n máa praise ẹ̀. Nigerian government kàríkà ṣọ́ọ̀pù ni ṣọ́ọ̀pù ẹ̀ make a shop man. Jẹ́ kí n sọ kí ní kan fún ẹ. Torí ní JP a couple of months ago, gbogbo kan wà ní US Congress níbí yìí wà ní House of Rep. Wọ́n pè ní George Santos. Tó jẹ́ pé wọ́n dìbò fún ni o. But wọ́n wá discover ní ọ̀gbìn tó fi wọlé yẹn ọ̀nà ẹ̀rú ni. Owó tó sọ pé ó gbà nínú campaign. Ó lọ fi ṣe live, ó ra designer, ó ṣe gbogbo ẹ̀ tó bá wọ́n ti gbogbo kí. Wọ́n ní kó resign. Ó gbọ́dọ̀ resign. Ọ̀bìdà. Ó wà ní àwọn Republican ní ó dà fún àwọn Republican yóò kó wọ́n yọ kúrò ní. Wọ́n gbọ́dọ̀ yọ àwọn jẹ́ kó ba ti pátì wọn jẹ́. Wọ́n tó máa fèsì lọ́tọ̀ charges. Wọ́n tó máa fèsì ìlú jẹ́ ìlú wà lórí ìṣèjọba tí ló fún bẹ́ẹ̀ yẹn. Wọ́n tó fi anybody ní position wọ́n láti lọ wo track record díẹ̀. Ẹnìyẹn láti qualify sí ipò tó bá fẹ́ fún. Most of our politicians are track record wọn. A lot of them yẹn wọ́n wá sáà kò ní fi ṣe wọ́n wá ìbí ṣara wọn. Ó lè ní wọn. Kí ló dẹ̀ jẹ́ kí work òun ni òfin ló jẹ́ kí a lot of the work in western world. Òun ni lọ́ọ̀nù. Lọ́ọ̀nù pàtàkì. Lọ́ọ̀nù. Àwọn ọ̀pọ̀ politician wọn kí wọ́n mọ̀ kókó tó máa jẹ ajé máa jẹ ìbáàjẹ́ $1 ní ẹ̀ẹ́dì àkáǹtì fún o máa lọ ní. Wọ́n kúrò lórí kí níbi tó wà yẹn wọ́n mọ̀ pé òun qualify síbẹ̀ yẹn òun lè wá bẹ̀ yẹn. Wọ́n kò tó bá pọ̀ tó fà náà fẹ́ president of the United States wọ́n gbogbo tó náà bá fà lọ́wọ́lọ́wọ́ òun lọ. Àwọn Yorùbá ò ní rí yẹn. Wọ́n yìí bẹ́ẹ̀ ká máa sọ̀rọ̀ fún mi. Tó ti rú wa lóríṣiríṣi most of them ọ̀tún ẹ̀ kó wà lọ́gbà ẹ̀wọ̀n wá tó máa jáde sí ìta wọn máa sọ̀rọ̀ irú àwọn bàbá wọn bá kan jó irú àwọn ọmọ ọjọ́ àwọn kìíní wọn wá tó máa sọ̀rọ̀ àwọn ìlà ìmọ̀ àrékọ́ọ̀dì pẹ̀lú wọn. Àwọn criminals ló bẹ̀rẹ̀. Wọ́n ti ti mo notice nípa àwa Yorùbá ni pé àfọ̀ títọ́. Irọ́ ni too sentimental. Ó ṣe lè gbọ́dọ̀ mi. Torí kí ni ṣe Bọ́lá Ìgè tó ń sọ lẹ́ẹ̀kan 99 ni ṣe Bọ́lá Ìgè give speech yẹn about Yorùbá nation. Ṣèbí ṣe Bọ́lá Ìgè yẹn ṣe Bọ́lá Ìgè 2002 December 23 ni wọ́n lọ pa wọ́n sí odidi chief law officer of the federation ní ilé Bódìjà ó lè ní escort ìgbésà ló bá wọn láti Àbújá àwọn escort ni wọ́n lọ jẹun wọ́n tó padà wá. Àwọn ọlọ́pàá ń bọ̀ lọ́lọ́jẹ́. Àwọn ọ̀padà láàrin dànù ni. Kí ló púpọ̀ yìí sí ọ̀nà àbíṣorí tó sọ pé ara àwọn suspect nìyẹn tó ń mú ìbàjẹ́ ó tún contest fún apprehension nínú custody tó wà lójú. Nigeria nìyẹn. That's the country we go for. Follow my country. But the chief law of the country to this is very Bọ́lá Ìgè.
Ọbásanjọ́ nígbà tá a bá ṣe àbú Ọbásanjọ́ wà ní Abakaliki prison ìgbà yẹn wọn àti ṣe general ṣé Musa Yar'Adua lọ́jọ́ mú bàjẹ́ ó fa Yar'Adua sínú prison ọ̀nba pa Ọbásanjọ́ bàjẹ́ tí Bọ́lá Ìgè òun ló tá lólobó tó sọ fún sẹ́dá Ọbásanjọ́ pé kó sọ fún ọ̀pọ̀ wa jíjẹ má jẹ́ kí má tó wá sọ fún fẹ́ gbé lọ sọ́fíìsì sọ fún pé kó pípẹ́ wò lọ pípẹ́ bí kò sọ fún máa ìjẹ́ tiẹ̀ ni ìlú wọn ìjẹ́ ti lè yọ jẹ àti Musa Yar'Adua ni ọ̀rọ̀ tí mo sọ pé ṣé kó bí àpòpọ̀ jókòó sínú inú bí apápalọ̀ tí mò ń gbọ́ nínú tẹ́ẹ̀ magazine because every week ni máa ra tẹ́ẹ̀lì tàbí the news nígbà yẹn iṣẹ́ wọn sọ fún mi odidi chief officer orúkọ bọ́tọ̀ ń pàdé táwọn kan bẹ̀ sí ń jáde Mohbad nìkan lónìí ìjọsìn ní Nàìjíríà ni wọ́n tọ̀ sàrọ̀ pé bá mi ṣe tó ń pa sínú bí a ti kọ́. ẹ jẹ́ kó máa ṣeré ẹ jẹ́ kó máa wáìnì ara wọn. wọ́n sọ̀rọ̀ àwọn kan sọ̀rọ̀ mọ̀ gan àwọn gan fúnra àwọn gan tó àwọn tó jẹ́ pé àwọn gan tó tó bá á sì fi wọn wò gan wọ́n ní ìlọ́tọ̀ sí lára àwọn tó wà lábọ́ ìdílé tó sọ̀rọ̀ Mohbad tó jẹ́ kó fi ọ̀rọ̀ Mohbad wọ́n kò fi ń powó ni. kẹ́kọ̀ọ́ ní wọn kan tó máa dáhùn sọ̀rọ̀ Yorùbá nation tó máa dáhùn sọ̀rọ̀ Yorùbá nation. wọ́n fi sọ̀rọ̀ Yorùbá nation ni ẹ mọ̀ pé Yorùbá nation ó dàbí èdè nǹkan tí Uncle Bọ́lá Ìgè sọ nìyẹn wọ́n rí Yorùbá nation bí ẹ̀gbin tí ẹ kí gbogbo wa wà lójú kan. ìkọjọ́ rẹ̀ jẹ́ pọ́sọ̀ fún àwọn èèyàn wa bá a ṣe wà bí ẹrú là ń ṣe gbogbo ìpínlẹ̀ wọ̀nyí lè ibi tọ́lọ̀ ọ̀dá wa sí tó ti yẹ ká máa ṣe gbogbo bá a ṣe wà bí iṣẹ́ ẹrú ni wá. kò tí ọ̀nà méjì la fi ń ṣerú. àwọn èèyàn tí mọ̀ yẹn. ẹni iṣẹ́ tá a bá máa ṣe kí ẹrú láàrin wa. ìkọjọ́ rẹ̀ yẹ wọ́n sọ fún àwọn èèyàn wa náà tó dẹ̀ wà láàbọ̀ tọ́nà àwọn èèyàn sí ní tó ń ṣẹ́ ìdíwó sí wọn àwọn generation àwọn táwọn abẹ́ nìkan àwọn tó bí síbí kọ́ máa rò pé wọ́n máa ṣẹ́ ìdíwó sí wọn táwọn ti lọ. ṣáàmù tó fi ra bàtà $300 la máa send owó sí bàbá kan ní Nàìjíríà. It's not possible. nígbà àwọn ọmọ wọ̀nyí sọ máa ṣẹ́ ìdíwó sí wọn ní ọmọ ẹ̀gbọ́n ìyá ọmọ àbúrò ìyá tó wọ́n máa ṣẹ́ ìdíwó sí nílẹ̀ kò sí yẹn mọ́ tó ní kálukú bá ti lọ. Yorùbá nation tó yẹ kó káràmásìkì mọ́ wọn káràmásìkì lọ́kàn àwọn Yorùbá nation tá à ń sọ yẹn ìdọ̀tí ni sọ àwọn ní láti sọ nípa yẹn. Yorùbá nation yẹn ló bẹ́ẹ̀ ni pé àwọn gúrùpù kan ló kàn kóra wọn jọ wọ́n fẹ́ bá Yorùbá nation fúnra wọn tó ọmọ pé àwọn kan fúnra wọn ara Yorùbá nation ni wọ́n. gbogbo àtàǹṣe ọmọ Yorùbá ní gbogbo wa sọ ohun tí kò tí ì yẹ wọn nìyẹn wọ́n mọ̀ pé gbogbo wa ní Yorùbá. ó di ẹ̀yìn odi táwọn ṣiṣẹ́ bí ẹrú bí ilẹ̀ Yorùbá ibi tọ́nà dábàá sí nìyẹn náà gẹ́gẹ́ bọ́ọ̀ ti fẹ́ lásán. Fẹ́lá ó ní Ọlọ́run tó dá àwọn Yúróòpù sí Yúróòpù ló ní lílì tó fi dá wọn síbẹ̀ Ọlọ́run tó dá wa sí Áfíríkà ó ní tó fi dá wa sí Áfíríkà. àní ẹnjíníà mi ọmọ Caribbean ó wá lánàá sínú ilé mi ní bá ní báwo ṣe wá dì pa báyìí rẹ bá rí jákẹ́ẹ̀tì tó gbé sọ́run ó ní this country is not for me man ó dẹ Ọlọ́run mọ́tò irú àwọn ẹni sábà wọn nílùú èyí Ọlọ́run mọ́tò tó wà nílùú èyí nígbà tí àwọn ọba yìí tí ì ṣe dáadáa báwo ni àwọn Caribbean àwọn kéékèèké yẹn ṣe fi ṣe dáadáa nígbà táwọ̀ tí àní wọ́n ní airplane kan African country wọ́n ní kò sí gáàsì nínú airplane gáàsì tí emergency bá wà nínú airplane ìlú Africa òfò táwọn òyìnbó tó ti pa gbogbo amọ́ bẹ́ẹ̀ táwọn sọ fáwọn nǹkan dìde àwọn kan máa ní ẹ̀yin tó máa tẹ àwọn kan ní ẹ̀yin Yorùbá tẹ̀ ń ṣe Yorùbá nation yẹn ẹ máa gbọ́ ọ̀rọ̀ mọ̀gọ́. ó kù díẹ̀ mo máa ní láti switch ẹ̀yin tó wà lórí Instagram mo ní láti change the phone around. àwa ní problem ẹ mọ̀ kémi mo bà Nàìjíríà jẹ́ nígbà tó máa dárúkọ Nàìjíríà dáàdì mi jẹ́ nínú Nàìjíríà tó fi bàjẹ́ ìbá solution làwọn wá sí a lè ti rí pé solution yẹn kò lè work pẹ̀lú ọ̀rọ̀ election so the only thing tó lè work nísìnyí kólúkálukú máa lọ́nlọ́ ẹ̀ that's all anything less than that is just total waste of time and energy bí àwọn kan bá ń burn energy lórí Nàìjíríà ẹ máa burn it ẹ máa fi kú ni àwa nísìnyí lè burn it ẹ máa fi kú bí orí Yorùbá nation àwa dúró lé lórí movement ni so àwa mọ̀ pé energy tá à ń burn ó wọ́tẹ̀ ìyẹn kan ẹ̀ ń wá justice fún rúfù ẹ̀ ń wá tán intimidate ara wọn everybody intimidate ara wọn
chief officer náà pa wọ́n mẹ́tọ́ pa wọ́n mẹ́tọ́ ṣe wọ́n mẹ́tọ́ pa wọ́n ní gbéjà délégiwá tó pa yẹn lájọ́ tó ti pa délégiwá tàbí rí result lájọ́ tó ti pa Màmá Fẹlá ẹ wo bẹ woman tó máa ń káàkiri yẹn tó wọ́n máa káàkiri pẹ̀lú mọ́tò báìkẹ̀ a máa ṣe gbogbo Áfíríkà gbogbo bọ́dà wa ó ti expose wa délẹ̀ pátápátá woman yẹn kìíní kan ichi boot travel yẹn ó ti expose gbogbo Áfíríkà pátá ní bọ́dà kankan all our borders are porous bó ṣe máa ń káàkiri bẹ́ẹ̀ ṣe léwò lémọ̀ nìyẹn ó dẹ̀ fi ń jayé ń tiẹ̀ ní ó ń mèkó owó ó tún ṣò rìpọ́ọ̀tì tó wà òkè fún wa but because nígbà táwa ò lè lọ ṣe ẹ̀wọ̀n kó tó lóhùn tó jọ òyìnbó so preference yẹn lè wà bí èmi bá lọ ṣe the same thing nísìn àwọn ọmọ Yorùbá gan ní support but irú òun nísìn káàkiri ó ń ṣò dilapidated ẹ̀wọ̀n ẹ̀wọ̀ Áfíríkà wọ́n á ṣò gbogbo borders àwọn èèyàn mọ̀ pé borders ló ń ṣò yẹn ó ń expose the border wa even bó ṣe ń ṣò yẹn gan ṣe kò jẹ́ kó máa gbà fún because ó ń really expose wa ni it's a dangerous thing but people cannot see from that angle so it's okay. Tí bá máa káàkiri nísìnyí tí fi máa lọ show border nílùú yìí ọlọ́pàá máa pè mí ní pé kí ló dé tí mò ń show border lórí social media mo ń expose the society mo ń expose security sílùú yìí nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀ wọn máa wọ́n èèyàn ni bọ̀tẹ́wọ̀n òyìnbó pẹ́pẹ́ lúkúlúkú pẹ́pẹ́ òun làwa rí ó kù díẹ̀. mo ń expose security. so ẹ ṣe. $2.5 billion ní Rishi Sunak lọ kó fún Ukraine nísìn ó máa dán pé $2.5 billion ọ̀dọ̀ wa láti máa yọ tax yẹn ìlú wà níbà yìí nísìn a lè jẹun dáadáa bíi ti tẹ́lẹ̀ gbogbo nǹkan tí wọ́n gáàsì ti lọ sókè tax ti ó kó $2.5 billion ó lọ kó fún wọn sáwà làwọn ológun jà ó kù díẹ̀ ẹ ṣé gan ni bàbá ẹ ká máa bẹ́tọ̀ yẹn lọ ẹ tún láǹfààní àti pè wọlé ẹ ṣé gan ni sà gbogbo tó bá fẹ́ pè wọlé náà ẹ láǹfààní àti pè ẹ lè interjì ìdálẹ́ yìí just in and out bẹ́ẹ̀ ni Silver Badmus they just use Mohbad case to cash out àwọn wèrè òsínwín gbogbo mo kí bàbá wa Délé Táíwò ẹ má bínú ìtara lórí Instagram fóònù yẹn mo charge ẹ̀sọ́ yẹn ló ṣe wà ní landscape so mo dẹ̀ ní tripod tó lè gbé dúró báyìí so tẹ́ bàbá comfortable like that ẹ lọ sọ́dà platform kẹ́ lọ wò wá lórí ẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi èmi náà ni mo sì jẹ́ agbẹnusọ fún Olóyè Ìgbòho èmi náà ṣe lágbẹnusọ ẹ̀ iṣẹ́ tó bá dẹ̀ ti rán wa ó ti di dandan pé ká jáde ká wá sọ fún gbogbo ọmọ Yorùbá iṣẹ́ òró rán mi ó ní kí n lọ kéde fún gbogbo ọmọ Yorùbá káàkiri ibi tó olúkálùkù yín wà pé kẹjọ ká wá bá wọn yẹ kẹ wá yẹ wọn sí ẹ̀kọ́ Yorùbá tèmi gẹ́tà sí dé mi mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn tí correction ní Yorùbá mi bó ṣe ń lọ màmá gbìyànjú díẹ̀díẹ̀ and I learn from a lot of intema sọ fún mi náà brother mi kan pè mí láti Niger wọ́n ní Mr. Koiki báwo tẹ̀lé ṣe sọ mo lè play audio wọn jáde ẹ̀jẹ̀ lọ bí a máa rí wọn mo kẹ́yìn dáàdì mi náà tí ẹ pè ọ̀dà call mi tó ń bọ̀ ẹ pè wọlé ẹ̀yìn ní program ẹ fún wa nímọ̀ràn ẹ fún wa ládvice ẹ má béèrè security question ṣé Ìgbòho ń bọ̀ Nàìjíríà mo ní dání lóhùn máa láǹbá sí i ni ẹ káàbọ̀ sórí ètò bàbá mi ẹ kálẹ́ sà ẹ káàbọ̀ sórí ètò sà. Ìnáwó gidi ni owó náà la nídìí báyìí ọmọ olókùn nídòwó mídíà náà nídòwó Ọlọ́run fún gbọ́ àṣẹ ẹgbọ́n sókè sà. Programme tí mo wò ní èyí yìí mo notice nǹkan méjì táwọn dáàdì tó pè wọlé tọ́ sọ àwọn àtàwọn àìmọ̀tàwà láàbùrọ̀d nípa Koiki nǹkan tí wọ́n jọ láti ṣe tí bá ti láwọn ọmọ Yorùbá wọ́n jọ láti bá wọn sọ̀rọ̀ nípa Yorùbá nation nípa Yorùbá nation. So kí ló máa ń sọ tẹ bá bá rọ engage. ẹsẹ̀ lẹ́yìn ọkàn tó ń bú ẹ̀yìn àti Ìgbòho báyìí adúpẹ́ fọlọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀yìn àti wọ́n wo máa nìyẹn báyìí. ìrẹ́pàdé ìmọ̀jẹ́ tó ń ṣe ń gbálẹ̀ ń bí báyìí. ìyẹn kò sí tó kàn án. lẹ́yìn ọkàn tó ń bú ẹ̀yìn àti Ìgbòho báyìí. mo ń try láti like explain and everything but it's like àwọn èèyàn wa tó wà ń bí báyìí
most of them wọ́n fẹ́ padà sílé as in most of them òun ò bí wọ́n fẹ́ padà sílé mọ́ wọ́n ti wà as in òyìnbó ti máa ní òyìnbó ti finger brain wọn tó yẹ pé wọ́n believe pé ibi ìbáyé ní ọ̀hún I don't know as in bí gbogbo ṣe lè and nǹkan tí kò yẹ wọn ní pé we are living an illusionary life even in this western world. Illusion don't live in Africa no is also. We don't live in West Indies no. It is also. When we are talking about life, everything is not about motor town. No, life is all about okay, kí ló ń pè ní life. Ṣé mo pé mọ́tò nísìn tí bá máa ra mọ́tò nísìn ó tó jẹ́ mẹ́ta tí mo ti drive. Mo gbọ́dọ̀ make sure pé ó bá kò tẹ̀ ṣe yẹn mo fẹ́ sọ ó láti bá emission ti UK London sọ fún mi pé mo gbọ́dọ̀ lọ́ra mo lè drive vision this. So mo láti tún make sure pé mọ́tò yẹn emission wise ó wà okay fún standard tonic ní because ó mọ why because life yẹn wọ́n fi yẹ ká máa breathe the air burúkú sínú imú wa ní Nàìjíríà. Gbogbo mọ́tò pangolo tẹ́ ń kó jẹ́ ká ti dáná sun ká ti destroy ẹ̀ ká wá ṣe brand new ibẹ̀ là ń kó wá ọ̀dọ̀ yín là ń kó bọ̀ so báwo lẹ ṣe fẹ́ ní life ẹgbọ́n sókè mo gbọ́ ẹ̀dùn yẹn gbọ́ mi. nǹkan tó nípa ìlú yìí àndẹ̀ ó ní bàbá tó ń pè ní astrology náà Mr. Koikimedia wọn ṣe rí astrology yẹn wọ́n dà pé àwọn òyìnbó náà wọ́n ti ṣe rí àwọn òyìnbó náà wọ́n dà pé wọ́n notice pé wọ́n ń tà láti like ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe ní wọ́n ń suppress wa ni. Oh, definitely that's what they're doing. They keep suppressing us but majority àwọn ọmọ Yorùbá ò understand kìíní mo rí ìjọ ọ̀sìn kan tó sọ wípé Nàìjíríà ju Yorùbá lọ Nàìjíríà lọ́lọ́run kọ́kọ́ dá kọ́lọ́ tó dá Yorùbá. Àti wọ́n gbèsè. I wonder like what is wrong with our people like. Irọ́ ẹni yẹn ìyẹn ò sí another life lẹ́nu yẹn wà. Wípé tó bá ń pera wọn Nàìjíríà that they don't have identity. Àwọn ò rí bẹ́ẹ̀. Don't they understand it that it means that we don't have identity is like we are that it is an insult if they call it say about me Nigerian I see it as an insult. Ká tẹ̀ sọ pé àmọ̀ tẹ́lẹ̀ ká tẹ̀ sọ pé àìláìmọ̀ ni wá tẹ́lẹ̀ nísìnyí tàbí wá mọ̀ nǹkan. Ẹ̀ẹ́dì bílí pé ìyàwó mi gan-an tó bá ti òyìnbó ní ìyàwó mi tó bá ti receive call láti Nàìjíríà báyìí ó máa ń wá panic. Nígbà tó máa fowó ni. Because ó máa ń wò wípé like another problem ẹ̀dẹ̀ ni problem tí náà tẹ́yìn gbọ́dọ̀ solve. wọ́n fẹ́ rí kíkọ́ sí máa ní láti excuse náà fẹ́ máa ṣe kọ́ wájú ẹ̀ mọ́. Because máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ because ṣé ẹ rí in fact ó sọ fún mi pé nílùú wọn ó sọ wípé àwọn girama ló wá fún àwọn ọmọ olówó àti pé àwọn àgbà wọn ń bèrè owó pé ká máa ẹmọ pé làkọ́ máa kó problem lórí èèyàn ẹmọ lórí pé làjẹyàn kan nà láàbùrọ̀ kò wọ́n understand gbogbo kìíní yẹn so pẹ̀lú ti mọ́tò láti ṣàlàyé gbogbo wọn understand pé làjẹ ẹni pé òyìnbó ti wọn kì í wọn gbé bùkátà lórí ara wọn wọn tó tó láì dáa ó máa difficult. wọ́n wò pé ṣé mo wà ókè. ó máa difficult. ẹnu so gbogbo àwọn kìíní yìí àti báyìí àwọn ọmọ Nàìjíríà bí mo wọ́n tẹ̀ láti stop wọn bá wọn sọ yóò they look me as if maybe I don't even know what I'm saying. ṣẹ̀rí àwọn tí ẹ̀ ń sọ yẹn stages oríṣiríṣi ni wọ́n ṣẹ̀rí àwọn tó ti pẹ́ ní bíbá they don't have any intention to going back home ṣẹ̀rí àwọn tó ṣẹ̀ dé àwọn they are not interested in this movement because lọ́kàn ara wọn àwọn wá struggle àwọn wá make it so. àwọn tó ṣẹ̀ dé yẹn ọkọ̀ wọn balẹ̀ o wọ́n dàpọ̀ wá UK ìrọ̀rùn ọkọ̀ wọn balẹ̀ àwọn tó ṣẹ̀ dé yẹn but they don't know like ẹ̀mọ̀ ẹ̀mọ̀ àwọn tó ti pẹ́ yẹn wọ́n ti wà ní system tó ẹ̀mọ̀ wọ́n ti pẹ́ àwọn yẹn ló burú jù ṣe àwọn atẹ́tù wà ní system àti pẹ́ náà we are only two that know how like how things work. Ṣé náà fẹ́ ẹ̀ṣẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe wọ́n sọ àánú mi ṣe wọ́n gan àbí kìlẹ̀ tí náà ní ìyọ̀jọ́ because káàbọ̀ sórí ètò àná káàbọ̀ sórí ètò káàbọ̀ sórí ètò lèmi ń sọ ẹni tó bá ṣe èdè káàbọ̀ sórí ètò. University here is a business. Study here is a business.
àwọn èèyàn rí bẹ́ẹ̀. If you want to trigger Nigerians, just tell them that about abroad, like you tell them the truth. They are going to get angry and try to. I think you don't want them to come and make it. Ẹ má sọ fún anybody kó má wọ̀ ẹ má sọ fún anybody kó má wọ̀ ẹni tó bá fi gba 1,900 lówó lé 3 bedroom ẹ máa bọ̀. Mi ò sọ fáwọn èèyàn pé kó má wà, but the problem is that ṣe bá ń sọ òótọ́ ọ̀rọ̀ nípa system yẹn fún wọn. They will think maybe you are discouraging them. That is what I'm trying to say. Ẹnu pé ẹ̀yin náà wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn lórí online. Pé like the bá wà lórí ìdílé kan yẹn mọ̀. But to them they always want to come with their corrupt mind here thinking that they can do mago. Possible. O lè cheat system yìí. O lè cheat system ìlú yìí. Ṣé mọ̀ pé tíyàn bá wọ train wọ́n ti calculate journey tó gbọ́dọ̀ wà lábẹ́ underground tó gbọ́dọ̀ jáde. Tó bá lò more than that tó yẹ pé o wá jáde o touch system yẹn mọ̀ pé o ti cheat òun. Ọmọ penalize ọmọ make sure pé káàdì yẹn. Everything is not programmed here. Okay, so if you are telling them that truth that this is how it is here, they will think maybe you are. Àwọn èèyàn fẹ́ràn system yẹn ní Nàìjíríà. You want to be discouraging them. System tó fẹ́ Nàìjíríà ni pé ká máa terrorize ara wa. That's the system tó fẹ́ Nàìjíríà. Ká máa terrorize ara wa. So most of them that are now coming here now to the system now, they are finding it difficult because UK kan náà fúnra rẹ̀ ṣáà gbogbo nǹkan táwọn náà gbogbo bàbá táwọn náà ń kóra wọn sí òsì. Ẹ mọ̀. Àjọṣọ fún àwọn èèyàn àwọn máa gbọ́ àwọn òyìnbó ìgbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n nìyí àwọn ló wà nídìí ọ̀rọ̀. Àwọn ni kò ń ṣàwọn ọmọ wọn kò ń ṣàwọn citizens wọn but àwọn bàbá wọn àtàwọn tó sì já àwọn politicians tí wọn nílùú. If you think that politicians ìlú like Africa bẹ́yẹn you are wasting your time. No. It's for their own business interest. That's all. You know what I selfish. They are very corny people. They are very corny. They will be loud. Mama buying buying. It is a man go. Oh, you don't come back here. Mama very careful. Mama at a lot. There is something for them. Mama very at a lot. Most of normally our Yoruba are Yaya. Yaya naturally. But I want to put in this community more Lara. Because that is what the system wants. The system doesn't want us to be friends. Orí máa wọ public transport wá kéèyàn kò ní dẹ́ lóhùn kí ló ń kí òun fún. The system. Even like that, the car identity of that person, in that. So I don't even know, Mr. Koika. I don't know. As in, I'm so we're fighting both ways. I hope our people wake up and they should realize that we are fighting for our real identity, who we are. We're fighting not for about this Nigeria. Calling me Nigeria is an insult. It's a big insult. I'm not in Nigeria. I know my history. I have done it. But they will try to gaslight. They will be speaking English to cover the truth. So for God's sake. It is well. Ó kù díẹ̀ ni. Ẹ ká tó fẹ́ lómi láyé ẹ tún láǹfààní àti pè wọlé lẹ́tà àìtí sùn ìjọ Friday ni ibi táwa ti ń ṣe night vigil tó wà lélẹ̀ mú kí wọ́n yín táwa nínú àwẹ̀ ní Kristẹni because àwẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ náà bá fi pè +44 74 044 05917. Ẹ má gbàgbé gbogbo platforms wa gbogbo assistant ta need ẹ má gbàgbé ẹ má yẹ kó sú yín ẹ pé báwa padà. Mo ti wà lórí programu ṣẹ́bí bá a dá sí ni dáàdì. Hello sir. Mo ní ṣẹ́bí dá sórí program ni sir dáàdì. Hello sir.
no mo pè yín mo kàn send message program tá à ń ṣe lọ́wọ́ nísinsìnyí ní kẹlẹ̀ láǹfààní àti wò pẹ̀lú mọ́mì. ọ̀dà ẹ̀jẹ̀ fi wọ́n sílẹ̀ àwọn dáàdì wa ni pé tágbà bá ti dé so ìmọ̀ àti wọn ti sọ̀rọ̀ kọjá ẹ jẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi Abíọ́dún gbogbo ti UK kò ní bàjẹ́ fún yín kí ló ṣe tó ń sọ pé reconnecting mo ṣáà ti sanwó íńtánẹ́ẹ̀tì mi máa bá sky ìjà ó yẹ gbóhùn sókè ẹ̀gbọ́n mi mo gbádùn yín ẹ káàbọ̀ sórí ètò mo kíyàwó Tóyìn dáadáa ẹ jẹ́ n sáré kí àwọn èèyàn wa ẹ kalẹ̀ mo kíyàwó Tóyìn dáadáa wọ́n ní brother mi kidney failure is the common sickness in Nigeria now both the old and the young children die to fake food and saying ego better bẹ́ẹ̀ ni fake food ti pọ̀ báwọn ọmọ Ìgbò ṣe ń kó fake wọlé China ń kó fake wọlé Yorùbá náà ti ń ṣe ritual tó pọ̀ mo kí Prince Adébáyọ̀ Ṣítù mo kí gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa ní ètò yìí dẹ̀ láìkẹ̀ èèyàn 50 máa wò wá èèyàn 24 ló máa láìkẹ̀ ṣáṣẹ yín ni ẹ bá dẹ̀ ká lọ sùn ká pa náà gbogbo ẹ̀ ká lọ sùn kò ní tẹ́ wa lọ́rùn ni ẹ̀gbọ́n mi tó da ẹ̀gbọ́n sókè kò ní bàjẹ́ fún yín happy new year. ẹ ṣe gan-an Mr. Koiki ẹkùjọ mẹ́ta. ọjọ́ kan pẹ̀lú sá. happy new year sir. ẹkùjọ mẹ́ta. same to you sir. ẹ̀ẹ́dẹ̀ sí ọjọ́ sí link mi mọ́ olóyè wọn appreciate gan-an wọn appreciate gan-an. èyí tó kéré jù nìyẹn. ṣe rí program tẹ́ ṣe lọ́sàn yìí. program tẹ́ ṣe lọ́sàn yìí brother kan sọ̀rọ̀ nípa àwọn Nupe abẹ́rẹ́ náà lẹ́dẹ̀ sọ àwọn nípa Nupe àwọn mùsùlùmí tí wọ́n ń kírun náà kì í gbà kí Yorùbá èmi ni mo sọ èmi ni mo sọ yẹ. ṣé mo tẹ bá rántí mo sọ fún yín pé mo gbé Jos. bẹ́ẹ̀ ni mo rántí yẹ. ìgbà tí mo wà ní Jos ara nǹkan tó dá ìjà sílẹ̀ ní Plateau State nìyẹn torí àwọn ará abẹ yẹn wọn ò bìlíìfù pé Yorùbá Muslim pé ẹni wọn ni o wọn mọ rí wọn á rí pé ìwọ tó bá ti lè ṣe ẹ̀sìn kó dúnbú èèyàn lọ́rùn ẹ mọ̀ pé àwọn wọn believe in that jihad láti máa géèyàn lọ́rùn so àwa Yorùbá dẹ̀rẹ̀ we don't have that violence spirit so àgbẹ̀lẹ̀ ṣe so during that crisis àwọn Yorùbá Muslim ṣe ló ń dún wọn lọ́rùn wá rí pé àwọn ilé ìkèfèrí ni wọn kì í ṣe Islamic gidi so ṣe rí ìjà tá ń jà kò ṣèjà ẹ̀sìn àtọ́làtọ́l but wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi dé wa lójú both Christian and Muslim wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi cover wa lójú gan-an even gan-an àwọn àtàwọn abroad ń sìn the same thing tẹ́ bá sọ̀rọ̀ Yorùbá nation ló ti létí ẹlòmíì wọ́n máa ní pé kí lẹ́yìn sọ. lọ́wọ́n lẹ gbọ́ tíyàn kan ní wọ́n ń bóyá àti gbowó nígbà tíyàn wá London tó ń bóyá àti gbowó kí la ṣe òkè àkówó yín jẹ àbí ìyẹn lẹ ṣe ń bínú nígbà tíyàn wà London ẹni tó wà London bóyá àti gbowó kíyàn wá sọ pé tó wà Nàìjíríà aṣọ àti ṣe ilẹ̀ Yorùbá mo kí yẹn káàbọ̀ sórí ètò ìyá mi silver badman mo gbádùn yẹn ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n sókè ẹ̀yin lẹ bá mi sọ̀rọ̀ níjọ́ ní pẹ̀lú àlàyé mo sọ lẹ́yìn ètò mo ní ẹgbẹ́ ní Jos ọdún mélòó lẹ fi gbé ní Jos. ọdún mẹ́wàá tàbí over 10 years about 12 years. kí ló lé yín kúrò ní Jos fáǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wa. ìjà àwọn Boko Haram yìí àwọn Boko Haram ló lé wa kúrò ní Plateau State. ní Plateau. Boko Haram ṣe mọ̀ àwọn pípù yẹn wọ́n fẹ́ gba everywhere kó tó di pé lady tó ń jáde tó ń sọ̀rọ̀ ó sì fẹ́ sọ́ọ̀lì fídíò yẹn ìgbà yẹn ti wà tipẹ́tipẹ́ gbogbo báríkì láàdì tó ń dárúkọ yẹn bókọ́s wọn yẹn gbogbo bẹ́yẹn ni mo mọ̀ because I was a sales rep for good 6 years in Plateau State 6 rep ni mò ń ṣe fún company kan àwọn Fullman báyẹn gbórúkọ Fullman fruit wọ́n mọ̀ ń ṣe pineapple juice so kọ́ bá ti kó wá sí Plateau State àwa là ń distribute ẹ̀ lọ sí Bauchi Gombe Yola Maiduguri gbogbo bẹ́ẹ̀ ni mo mọ́ cover so sales rep ni mò ń ṣe so gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn ni mo mọ́ cover ńgbà yẹn so gbogbo ìgbà yẹn
ìjà yẹn ti wà lọ́ ti ń jàjà lọ́ ti ń pa àwọn ará Plateau State láti gba ilẹ̀ wọn. So èmi dẹ̀lì kan ní ọmọkùnrin tí mo ń sì ní bí àwa méjì péré ni mo ń sí bí obìnrin kan ọkùnrin kan. So ìgbà tí ìjà yẹn wá ń le dáadáa ìgéènì ni mo sì rí pé òótọ́ àwọn àwọn ní kò lọ Plateau State o but àwọn ò tún lè lose ẹ̀ yá máa tún sá padà. So I have to leave Plateau State again. So ìjẹ́ ẹ̀sìn yẹn wọ́n kàn fi cover ojú wa ni wọ́n fi cover ojú wa láti gba ilẹ̀ náà ń gbà. And níbi tí ọ̀rọ̀ ìjà ilẹ̀ yìí àwọn governors ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá wọ́n mọ̀ ń pẹ̀. Everybody ló mọ tó ń lọ Nàìjíríà. Everybody ló mọ tó ń lọ. Bí politician kan bá sọ fún yín pé òun mọ tó ń lọ, àwọn fẹ́ kéèyàn kú kọ́ donate owó síbẹ̀. Ẹ̀rí Peter Obi tó ń donate owó káàkiri bí ìwé rẹ̀. Ẹ̀ tó ń donate owó tuntun lọ donate 75 million kan sáwọn ibo ló ti ń rówó. Ìbínú Nàìjíríà lọ́nà ló ti rówó. Fọwọ́ àbùkù. Àti Plateau State kí n tẹ̀ tó wá sí kí n tó mọ̀ tó wà nílẹ̀ Yorùbá Plateau State ni mo ti mọ̀ ń pa kùsà. Ẹ̀ ń sọ nípa góòlù náà lọ́jọ́ kan ti ilẹ̀ Yorùbá lọ́sùn State. Ẹ̀yin ilé mọ́dà in law mi my own mother in law ẹ̀yin ilé wọn wọ́n ń wa kùsà ń bẹ̀ nílé Ifẹ̀. Nílé Ifẹ̀. Àwa lọ ń ṣẹrú gbogbo àwọn tó wà ní UAE nísìn mo rà Abdullahi tó jẹ́ mẹ́ta gbogbo wọn lọ rè ní ìwé fún mo kí ìyá mi Amdala Owóyẹmí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí ẹ káàbọ̀ sí Badmus mo kí ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sì mo kí ẹ̀gbọ́n mi lórí ètò tábà wá ń sọ pé Yorùbá Nation Movement kí ló dé táwọn kan mix movement yẹn pẹ̀lú politics tó ń sọ pé bọ̀tẹ́ bá wá gba Yorùbá Nation náà tán ṣèbí àwọn politician tó wà ń bẹ́ẹ̀ nísìn náà ló máa wá tún máa wá ṣe mo kí bàbá mi Ìyọ́lá Adédoyin Dizzy man sọ pé some forces who want to undermine our Yoruba language, a Yoruba language that existed before English language. Yoruba language tí exist before the English language. Freedom of information. Tábà wá ní àwọn kan máa ní ìbáwọn tó ṣèṣèlú náà lè máa tún gbé fún nígbà tẹ́ bá gba Yorùbá Nation tẹ́ ń sọ iná tán ẹlòmítẹ̀ ní kò tẹ̀ ní bọ́sẹ̀ anyway lẹ́nu tí wọ́n nìyẹn. Kí ni àwọn ọ̀rọ̀ bẹ́yẹn tẹ́ bá ń gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́yẹn sà? Ṣe rí especially àwọn tó bá wà Nàìjíríà most of them wọn wà exposed. Exposure matter ní life gan-an. Àwọn ẹlòmíì wà educated o but exposure wọn ó ti belittle mentality wọn. As in so àwọn míì wọ́n ríta wọn mọ nǹkan tó ń lọ. Ṣé rí kó bá wà ní UK or abroad you don't off data. You leave your phone because without data you cannot even move to places where you do not know. You need your Google map to navigate. But in Nigeria àwọn kó bá ti ra data how many gig wàá máa ṣọ lónìí wàá máa off ẹ̀ wàá máa on ẹ̀. So even gan àwọn billboard gbọ́ news wọn mọ nǹkan tó ń lọ lórí social media. So they don't have exposure. tó bá ṣàlàyé nǹkan fẹ́ lòmíì wàá máa sọ pé this thing cannot be. Ìgbà tí mo wà ní Nàìjíríà tí mo wà lógùn state I was into logistics. Àwọn kan tí mo ń sọ fún pé Google map nígbà tí kò tí ì wà ráńpà dáadáa ní Nàìjíríà mo sọ fún wọn pé Google map lè gbé ládèkó lọ nílẹ̀ nínú Ìbàdàn ó dírọ́ ni pé it cannot be done. As in ẹ máa gbọ́rù nǹkan bẹ́ẹ̀ in this age in this type of world now kéèyàn máa sọ kó tún máa argue lórí navigation of pé kéèyàn lè lo Google map. So exposure àwọn ọ̀pọ̀lọpọ̀ ó wà limited gan ní inú Nàìjíríà so they still believe in politicians tó bá sọ fún wọn pé ìbẹ́ sí pé pé. Ránpẹ́ nẹ́tíwọ̀kì wọn ti ṣẹ́sìn gbọ́ mi àgbọ̀n yín mọ́ ó ti mẹ́hẹ̀ díẹ̀. Ok ọ̀rẹ́ ẹ ti padà yẹ à ń gbọ́ yín nísìnyí yẹ
okay, ó ti drop. Bí a wá wà on their way home. Mo kí gbogbo wa mo ń ká ọ̀rọ̀ Nàìjíríà mẹ́sẹ̀jì kan náà ni ọ̀rọ̀ owó náà ni lọ́wọ́ tèmi fẹ́ yá yàn èmi kan wọ́n tó máa fún mi lówó. Your salary was paid today bla bla bla, please assist Mr. Koiki, I need your assistance. Èmi gan need assistance, I'm sorry, I need assistance. Torí ẹ̀ ń rí wa lórí social media. Èmi ò ń ṣọ̀tẹ̀dọ́là náà. Ọ̀tẹ̀dọ́là ló kó 1 billion fún Sanwó-Olú nísìnyí pé kó fi ṣe security. Ó ṣe jẹ́ lẹ́yìn ìgbà tí mo jáde tí mo náà fi attack Lagos State. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ African Confidential oníkọ̀ọ̀kan tí mo fẹ́ lọ kà níbẹ̀. Àráyé kan lọ́sàn-án. Aṣèwà lórí màmá wa olóyè ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ n fẹ́ lè sẹ́yìn báyìí. Ìgbà tẹ̀rọra kí n ra áńgẹ̀ báyìí kí n máa wò lẹ́yìn mi àbí kí lẹ́nu mo wí kò sí nǹkan tí mo fẹ́ fi áńgẹ̀ kẹ́kọ̀ọ́ ra wà báyìí ni kí n jẹ́ máa wò lẹ́yìn mi. Ẹ̀gbọ́n mi Easy òun ló ní Koiki á pọ̀n ẹ́ lára ọ̀la ẹ̀ kò ní tán níbẹ̀ fún ẹ. Mo kí àmì comfort ológun jà mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí à ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sẹ̀. Mo kí ọmọdé mo kí àgbàlagbà rẹ̀ pé kọ́là kan náà tó fẹ́ wọlé ẹ máa pè wọlé tó bá kọ̀ tí ń tó 10 minutes mo máa disconnect yín kálẹ̀ omi tó lè wọlé. Ẹ̀gbọ́n sókè à ń gbọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa. Mo kí ẹ̀ ń tẹ́ wà ní Niger nǹkan gbọ́ mi láti Niger wọ́n ní Mr. Koiki à ń gbádùn yín bí bóyìnbó ṣe ń gbádùn sìgá láti Niger. Mo kí wọ́n tẹ́ wà ní African countries ẹ kú rọ̀jú ẹ kú rọ̀jú. Ẹ̀gbọ́n sókè alàgbà tó ń gbọ́ wa. ẹ ṣeun bàbá mi ẹ kú ìmúra ìnáwó wa tó bọ̀ lọ́nà. Tí kò sí kankan tó máa ṣẹlẹ̀ máa rí ọ̀nà ọ̀hún sọ fún ẹ àdúrà ní kẹ́ máa gbà fún wa tó máa ṣe é ṣe tó dẹ̀ máa láàrin wọn. Kò sẹ́nìtì tó máa ṣẹlẹ̀ wàláhì. Ẹ̀gbọ́n sókè àgbàdùn yín. Àbúlúwa máa wà látòrí gbogbo àwọn ọkọ̀ àtọ́wọ́. Inshallah wa qudratillah. Inshallah. ẹ ṣe gan. Wà lẹ́yìn mi. Ọlọ́wà fún wa ṣe táwọn ọmọ bá ṣe lè bá àwọn oníṣòwò àsọ̀rọ̀ gan sí. Ẹnu náà làwọn ayé kí tí wọ́n lè òkú bẹ́ẹ̀. Mo fẹ́ra ti ìyá mi lẹ́yìn ìyá dáadáa. Àwọn olórí ṣiṣẹ́ inú ọ̀rọ̀ yẹn. Ok. Bẹ́ẹ̀ ni ṣe é pé àwọn bàbá táwa ti lọ sóko táwa ti dé tàbí ìjẹ yẹn. Ìpàdé àwọn olùkọ́ àwọn ọjọ́ ilé tí wọ́n ní àpàdé sáà ti mú ẹkùn. Kákan máa mú abẹ̀bẹ̀ ká máa fẹ́ atẹ́kùn ní kí kápá ojú tó máa ṣe lọ́la. Ọ̀tá àwọn yóò wa tó máa fún wa ṣe. Àwọn náà máa bá sọ̀rọ̀ àdẹ̀ní bú wọn wọ́n náà pé bí ṣe ń bú wọn tẹ́lẹ̀ wọ̀ láìkẹ̀ wọ́n fẹ́ gbọ́n tí mò ń sọ bọ̀ wọ́n ní mo ti ń bú wọn jù mo lè ní máa bú wọn mọ́ nísìn ẹ̀yin fẹ́ kẹ́ máa rí àyìn ni. Àwọn náà máa ṣiṣẹ́ yẹn èmi náà dẹ̀ máa bá yín ṣiṣẹ́ yẹn ẹ fọkàn yín balẹ̀ báàgì mi mo ti múvẹ̀ sí gbẹ̀yẹn ni tẹ́ bá ti sọ pé ó ti yá bí ṣe máa gbé báàgì yẹn nìkan mò ń bọ̀ nílé ajá máa wà lórí ẹ̀ ni. Tá bá ń sọ̀rọ̀ Yorùbá Nation Movement kí ló ń dẹ́rù bà àwọn èèyàn nílé àwọn tó ti darapọ̀ mọ́ wa kí ló ń dẹ́rù bà wọ́n. Mo ń gbọ́ sà. Wọ́n ti sọ̀rọ̀ ọ̀làjú ẹni ò tí ì tó bó ṣe kó tó. Ṣé tó ti bí tó ti lo 20-30-40 years sí òrí náà fún 24 hours. Èyí kí lẹ̀ tún sọ kò rí iná fún 24 hours báwo ṣé iná ẹ̀ ṣe pàtàkì ni. Ẹ̀yin ò rí náà mo láwọn ibi tí mo gbé sọ pé àjọ pé àwọn gbọ́n sọ àwọn òrí náà fún 24 hours ni èmi bẹ́ẹ̀ ṣẹ̀dẹ̀ láti kù. Ìyàwó mi ní ìgbà wo tí ì rí náà bí 6 months. Kábíyèsí lè dùn. Àwọn tó ń já iná ni mo tún san owó rẹ̀ mo ní nọ́mbà àwọn tó ń já náà mo ní nọ́mbà lórí fún mi báyìí. Mo tún san owó. Ẹ̀ ń sanwó náà tẹ́ẹ̀rí lò iná tẹ́ẹ̀rí lò ẹ̀ ń sanwó ẹ̀. Ibi tí wọ́n gbé ibi máa bá àwọn èèyàn àfà pé wọn ò tí ì dájú bẹ́ẹ̀ kàn wọ́n pé mo ti gbé àwọn ìlú bíi ìlú àwọn Faransé. Ẹ̀lú bá ní kí gáà jọ ṣe torí pé ṣé mo fẹ́ máa fi ìyá máa wí Senegal mo fẹ́ máa fi wé ní Niger mo fẹ́ máa fi wọ́n ní àwọn oníbọ̀dà ní Niger tó ń sọ yìí èmi gbé more than 50 years wọn múná lọ rí. Mali 70 years mo ló bẹ̀ wọn múná lọ rí. Kóòtù ìbò àgbélé 3-4 years wọn múná lọ bẹ́ẹ̀.
kábíyèsí lédùmarè. Nàìjíríà kò fi gbé bẹ́ẹ̀. Tó kò mọ̀ gbé bẹ́ẹ̀ náà mo gbé bẹ́ẹ̀. Ṣẹ́gẹ̀ tí wọ́n lè múlò lọ gbogbo olú tí wọ́n sọ ẹ lọ. Wọ́n ní tí ẹ̀ sanwó mọ́tò láti Èkó wá sí Kútọ́lù kan ló èdè. Bẹ̀rẹ̀ fún àwọn tó láìfù yìí ó yàtọ̀ síra wọn. Ṣé wọ́n máa ń tẹ́tà Nàìjíríà bí pé tó bá ti múlò Nàìjíríà gbogbo Áfíríkà ti múlò lọ. Kí tó bá ti múná lọ ní Nàìjíríà tó ti múná ní gbogbo Áfíríkà nìyẹn. Giant ò fò ìlú òfò ìbò ló giant sí àǹtì lásán ni ìbò ló giant sí àǹtì ní Nàìjíríà. Máṣe kábíyèsí lédùmarè what a calamity. Ṣé gan ni, thank you so much. Ṣé gan ni, láṣẹ̀dùmarè àní give up lórí wọn, àní give up. Gbogbo wọn náà la máa sì bá sọ̀rọ̀, gbogbo àwọn Zazu Davido gbogbo náà la máa bá sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, ẹ bá gbórin síta gbogbo ibro gbogbo kí gbogbo tẹ́ ẹ̀ kọ́ yẹn ẹ kọrin tó máa mú àwọn èèyàn dìde tí spirit wọn máa wà nà another level. Ẹ fún aláwọn orin débi pé bí Fẹlá ti máa ń kọ àwọn orin, àwọn ọmọ Fẹlá gbọ́ngbọ́n ti yáwọ́ wọn kàn kọ́kọ́ mọ́ nísìn, wọ́n kàn fi orúkọ bàbá wọn fi jayé rẹ̀. Bẹ́ẹ̀ni oníṣe kẹ́ máa kọrin skibobo ṣí pátá ṣí pàǹtì ṣọ́yàn àwọn orin kọ́ wa ní orin revolution la need, àwọn orin tó yẹ bá máa jíjà yàn tó bá ń gbọ́ lára rọ tó mọ́gì. Everybody mọ̀ yẹn action gidi tó wọn máa gbé náà everybody mọ̀. Èmi mo ti fi tẹ̀sùbá mi wà bẹ́ẹ̀, mo ti fi tẹ̀sùbá mi wà lọ́sàn-án yìí. Astagfirullah ìyẹn fún temporary measure ni nítorí wọn bẹ́ẹ̀ nípa máa jáde. Ẹ ṣé gan ni, thank you so much. Mo kí láṣẹ̀dùmarè. Àmín ẹ ṣé gan ni. Wọ́n ń gbọ́ àtẹ̀tílé wọn wọ bẹ́ẹ̀ kọ́ lọ́sùn tí wọ́n jàre lọ́wọ́ àṣẹ sí wíkẹ̀ndì wà lọ́la ẹ ṣé gan ni. Ṣáà àwọn tí náà ti lọ sí skul ṣọ́ ti dé àbí wọ̀ lọ skul, ìrìn àjò tá gbé dání ìyá tó ń wò yẹn ìyá Yorùbá ni. Ẹgbẹ́ òsókè bàbá mi Kẹ́hìndé Sálámì ìjà gbọ́ ti náà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀wà lórí ètò pẹ̀lú wa, ẹ má gbàgbé GoFundMe wa tó máa lárinrin. Inshallah kudiratullah. Mo kí àwa Janet Adegabi ẹ káàbọ̀ 60 angels. Good evening sir, good evening ma. Mo gbádùn ìyàbá mi. Ṣé rí ètò ìṣẹ̀lẹ̀ tí wọ́n ní ilẹ̀ Yorùbá, àwọn olórí Yorùbá àwọn ní ń dá gbogbo wàhálà yẹn lẹ̀ o. Àwọn ni wọ́n fa gbogbo wàhálà yẹn nítorí títara wọn. Nítorí títara wọn nìkan nígbà ni wọ́n fi ń dá gbogbo wàhálà yẹn lẹ̀. Kì í ṣe pé bọ́jà wọn mọ ibi tí àwọn wàhálà yẹn jẹ́ ń wá. Kí ló fà á débi wípé àwọn tí bí àwọn ọmọ bíbí inú ìlú tí wọ́n bá ṣe nǹkan kan báyìí, àwọn ọlọ́pàá àwọn àmì wọ́n máa ṣe investigation lélẹ̀ wọ́n dẹ̀ máa mú wọn. Àwọn tí wọ́n wá ń pa èèyàn kiri jẹ́jẹ́ bíi terrorist bandit tó ti wú pé àwọn àmọ́ bí táwọn yẹn wà ìlú òfò. Àwọn tó ṣe pé àwọn bandit yìí terrorist yìí àwọn fẹ́ pa ìlú rẹ̀ ni káwọn gbà kalẹ̀. Táwọn yẹn àwọn owó gẹ́gẹ́gẹ́gẹ́ ló yẹ kí wọ́n ṣe àmójútó rẹ̀ kí wọ́n kọ́kọ́ dùn pẹ̀lú. Àní ìlú òfò ní sẹ́ẹ̀ àmọ́ bí táwọn yẹn wà ìlú òfò ní tán fi ń pè ní ìlú òfò nìyẹn.
bí ìlú òfò ṣe máa ń ṣe nìyẹn. Aráàlú nísìnyí bá jépo nísìnyí wọ́n sáré da kerosene wọ́n da petrol sáré bọ́ọ̀nẹ̀. Terrorist wà nùgbó nísìnyí tó ń operate. Bá a ṣe sọ̀rọ̀ báyìí nísìnyí wọ́n ti kidnap àwọn kan báyìí nísìnyí. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí ní aago kan báyìí nísìnyí àwọn tó ń rìnrìn gbèrègbèrè wọ́n ti kidnap wọ́n ti kó wọn nùgbó. Wọ́n ti ń bẹ́ẹ̀ lómi sùn. Fúlàní Haúsá wọ́n máa ṣe bó ṣe wù wọ́n wọ́n máa ṣe bó ṣe wù wọ́n ó di mélòó tí wọ́n ti mú ọmọ Yorùbá kan jáde nílẹ̀ Haúsá tàbí nílẹ̀ Ìgbò pé wọ́n ta ṣe mọ̀ sí ní ìròpé ọ̀sẹ̀ bẹ̀ ni. Kò possible ọ̀tọ̀ bẹ́ẹ̀ ọ̀sẹ̀ lẹ̀ rí ọ̀tọ̀ bẹ́ẹ̀ ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni mo sọ. Tí ọmọ Yorùbá kan bá pa ọmọ Haúsá kan ní ilẹ̀ Haúsá wọlé Yorùbá tí ò lọ sí yóò lè lọ gírẹ́dì. Ẹ̀rí tí Tinubu ní kó tètè fún NNPP ní kó má yọ wọn kúrò lórí oyè. Òun ò ṣe ní kó yọ wọn kúrò lórí oyè kí Supreme Court make the judgement pé APC ló win Kano kẹwàá rí so ẹgbọ́n kan tó sọ náà ní last year ẹ fẹ́ kí n máa tún sọ fún yín ni wọ́n náà máa jáde inú Áfíríkà. Ẹ wá tìtorí ti tara yín nìkan ẹ wá jẹ́ kí wọ́n máa pa àwọn ọmọ bíbí inú ìlú tí wọ́n jẹ́ ọmọ onílẹ̀ ẹ wá jẹ́ kí wọ́n máa pa wọ́n ẹ lè dáàbò bò wá wọ́n ti á dìde alábẹ́ máa dáàbò bò ra wa ẹni kò sí gbọ́jọ́. Ìdè wọ́n mi. Wọ́n tún fi hàn ń pẹ̀yìn gẹ́gẹ́ lẹ́ ń pa wá. Everybody wọ́n yẹn. Everybody knows that. Ẹ wo àwọn terrorist tí wọ́n mú ní ilẹ̀ Haúsá tí wọ́n kó jọ yẹn tí wọ́n dáàbò fún wọn. Wọ́n ti kó egbò wọn ti wọ́n ṣe ọlọ́pàá. Nígbà tó bá wá yá nìṣe yìí wọ́n wá mọ transfer díẹ̀ bọ̀ wá wọ́n sọ bá wọ́n transfer díẹ̀ káàkiri wá lẹ Yorùbá o stéètì mi gbogbo stéètì tó wà ní Nàìjíríà nínú wọn. Ìlú tí a gbé ìdí ara wa Haúsá ò nífẹ̀ẹ́ Yorùbá Ìgbò ò nífẹ̀ẹ́ Haúsá Yorùbá ò nífẹ̀ẹ́ Ìgbò a lè nífẹ̀ẹ́ ara wa tí Jésù máa fi dé gan àbá náà bí gan máa fi padà a lè nífẹ̀ẹ́ ara wa kò pọ̀ sí i. ẹ wá ti tó ti àpò títorí tara yín nìkan ẹ sáàmì ẹ ó dà bàbá mi ẹ jẹ́ n kí cousin mi dáadáa àmọ́ A-Star Entertainment Happy New Year my brother máa kí ẹ dáadáa mọ́ bọ̀ my big brother. Obìnrin kan tó jẹ́ ọ̀gá fún wa níbi tí mo ti ń ṣiṣẹ́ tó jẹ́ ọ̀gá fún wa ó ní kọ̀mọ́dà wa. Obìnrin yẹn ìjọ tí mo bẹ̀rẹ̀ ẹgbẹ́ yẹn ní ọ̀sẹ̀ yẹn obìnrin yẹn wá bí mí lè rò pé ìlú wo ni mo wá sọ fún pé Nàìjíríà ó ní tó fẹsẹ̀ mo ní Nàìjíríà ó ní tó fẹ́ Nàìjíríà èmi sáà tó sọ pé Nàìjíríà bọ́ mi ràn ọ́ dá sáàdì ó ní níbo ni mo tún àmọ́ ní Nàìjíríà ó wá bí mí lè rò pé níbo ní Nàìjíríà èmi tó wá sọ pé Nàìjíríà ó ní ọ̀hún ó ní ẹ̀yàwó ní ọ́ ní Nàìjíríà àwọn ìtàkùn tó nìyẹn o táwọn òpèbò tó ṣe wípé ìṣesí wọn bí ìṣesí àwọn Árábù lọ fẹ́ jẹ́. Ṣé ẹ gbọ́ mi bàbá mi? À ń gbọ́ yín loud and clear. Ó ní níbo ní Nàìjíríà ó ní ẹ̀yà ó ní Nàìjíríà ó ní ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọwọ́ àtẹ̀tẹ̀ yìí dá máa sọ pé Yorùbá ó ní Yorùbá ó ní Ìbàdàn Ọ̀yọ́ mo wá jánu ó ní Ọ̀ṣun ó ní I go to Yorùbá I go with my friend bó ṣe ń sọ English nù ó ní olóhùn lọ ó ní Yorùbá ó ní Nàìjíríà ó ní Yorùbá lóhùn ní Nàìjíríà lọ jẹ́ kí Nàìjíríà máa jẹ́ Nàìjíríà ó ní àwa Yorùbá ọ̀gbọ́n ọba ń gbọ́dọ̀ kí n bá parọ́ bọ́ náà fi ìyá rọ̀ mi jẹ ní wàhálà ètò ìṣẹ̀lẹ̀ yẹn sọ fún mi nù. àwa gangan ni. ó tún ní bọ̀bọ̀ kan Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ gbèdé láìpẹ́ yìí bọ̀bọ̀ yẹn náà nígbà tó náà bí mí lè rè wò pé ibo ní Nàìjíríà ó ní níbo ní Nàìjíríà mo wá sọ mo ní Yorùbá bọ̀bọ̀ yẹn kí n bá sọ wípé láti ìjọ náà yóò sì máa dà àwọn different tradition Yorùbá gbogbo drama Yorùbá tó bá ti rí ọgá Yorùbá ní máa ń pè mí ẹ mọ̀ gbọ́ Yorùbá kò wá pè mí lóko mi mọ́ Yorùbá inú ilé àwọn ọ̀dọ́ àwa máa fi different fíìmù Yorùbá different tradition Yorùbá yóò máa fi hàn mí lọ́mọ wò. Bẹ́ẹ̀ ti rí sẹ́ àwa máa sọ ọ̀rọ̀ ni yóò máa sọ fún
àwọn èèyàn rẹ̀ yóò máa sọ fún gbogbo èèyàn pé ní Nàìjíríà ó pé Yorùbá ni bọ̀bọ̀ yìí o èyí wà máa wò wọ́n á máa wojú mi wọ́n á máa bára wọn sọ̀rọ̀. tó bọ̀bọ̀ Ghana kan náà tó jọ́rẹ̀ mi bá jọ ṣiṣẹ́ níbi kan náà sí bọ̀bọ̀ yẹn àtọmọbìnrin kan ọmọbìnrin yẹn ọfẹ́ máa ṣe nígbà tó bọ́ yá ibẹ̀ yẹn bẹ́ẹ̀ bọ̀bọ̀ Ghana yẹn takò bọ̀bọ̀ Ghana yẹn ni ó ní my brother forget o wey use Yoruba play o ó ní bọ̀bọ̀ yẹn ní for that Nigeria na Yoruba na ọ̀gá for that Nigeria ó ní my senior sister ó ní na Yoruba ẹ̀ má rìn náà fọmọ yọ. ó lọ́wọ́ àwọn àgbàgbà ọ̀dáwọn náà ti marriage kó o lọ́nà ó ní àbíká my sister marry Yorùbá ó ní nobody go fit tell me for say Yorùbá na small person for that Nigeria ó ní I know Yorùbá well well ó ní to say I never go there now na person go fit dey tell me say Yorùbá na small big person ó ní for all those Europeans ó ní dem dey respect Yorùbá well well ó ní forget o tí wọn kọ Ghana yẹn sọ. èmi wá sọ wọn Ghana yẹn pé wo fàwọn eléyìí lẹ mo ní fàwọn eléyìí mo ní báwọn ti máa ń ní ẹnu táwọn nìyẹn mo wá ń sọ fún mo ní èmi tó ń wò yìí ìbẹ̀rẹ̀ lè mi fẹ́ o wọ́n ló gbé bọ́ ya mo tó láyé pé èyí tí mo ti àjí fún bẹ̀rẹ̀ o ò tí ì ní láàjì rẹ̀. tó ààrẹ wa wọ pẹ́ẹ́ bọ̀bọ̀ Ghana yẹn ti position yẹn tó yẹ kí mo wá fẹ́ fàyọ ni wípé ṣe rí àwọn aláwọ̀ funfun yìí pé pé báyà wọn mọ̀ nǹkan tí ń lọ wọn mọ̀ nǹkan tí ń lọ àwọn náà wà ní ara àwọn ìṣòro wa tí wọn fẹ́ jẹ́ kí ìlú yẹn pẹ́. ìtorí àwa Yorùbá àwọn aláwọ̀ funfun òsì ti fẹ́ jẹ́ kí Nàìjíríà pẹ́. ìtorí àwa Yorùbá gẹ́gẹ́ ni wọ́n ti fẹ́ jẹ́ kí ìlú yẹn pẹ́. ṣùgbọ́n wọ́n mọ̀ pé kí ìlú yẹn bá ti pẹ́ tán àìdá kó jẹ́ pé àwa la máa wà lókè. because wọ́n mọ̀ wá dáadáa. ẹ ṣé gan bàbá wa ẹ ká tẹ̀síwájú ẹ ṣé gan fún àlàyé tí ẹ bá wa ṣe àdúpẹ́ lọ́wọ́ yín làákàyè yín ò ní kò ní jọba mo kí gbogbo ọba ara ilẹ̀ Yorùbá ẹ ṣé gan ni. Inshallah agbára Jésù Kristi lágbára àwọn tó láyé tó lọ́run ẹ jẹ́ n sáré kí cousin mi mo gbọ́dọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ lórí thread ká má jù bá wọn A-Star Entertainment mo ti sọ̀rọ̀ ẹ̀ rí lórí program tẹ bá ń kọ́kọ́ gbọ́ afrobeat pé afrobeat máa kọ́kọ́ gbígbà ló ń yé níbo làwọn Davido wà àwọn tó ṣiṣẹ́ nìyẹn nílùú yìí pé wọ́n máa kọ́kọ́ máa gbọ́ afrobeat ní Central London mo sọ nínú abúlé wa ní gbogbo ìgbèríko lẹ́yìn o torí ẹlòmíì wà ní UK kò mọ̀ tán pè ní Central London because gbàtẹ́ ti dé expose ẹni wọn kọ́ wọn UK náà were exposed you know they did a lot of work when it comes to the Nigerian music entertainment. It did a lot of work, sacrifice. He's still into the entertainment industry. Will you talk about Nigeria to him taking it to Nigeria anymore? I don't think so. They are moving the entertainment industry from one country to the other, but Nigeria, nah. Hello, sorry, Instagram, hello, we share on share. A-Star Entertainment, Amor. Ìgbà yẹn Virgin, gbogbo oríṣiríṣi offer different projects. So when some of you, everybody thought Nigeria was a great country, let us. Now we start understanding a shitty country, Nigeria for. We know that there was a problem, but we didn't really identify the problem then. It's a leadership problem. A country put together by the British colony or the British Empire. Destroy our language, destroy who we are, and then try to tell us we should forget about that and then fix Nigeria. The British live about fixing Nigeria. British will damage us, not only fixing Nigeria. British never wanted Nigeria to work. They never wanted Nigeria to work. Because if they wanted Nigeria to work, they would never have put the whole 250 ethnic groups together. They knew that the Yoruba people were different from the rest of the 249. Put everybody together, and today now we're all struggling, to get our feet together.
living all over the world like slaves, like puppets, struggling in the country called Nigeria. So if you think that the British want Nigeria to work, you're fooling yourself. The British government doesn't want Nigeria to work. All this diplomatic that they talk about is nonsense. Everybody knows that. If they like, let them send all the trade envoys to that shito country called Nigeria. It's only for their own business interest alone and nothing more than that. But we don't look on here. She died because of Yoruba nation. That's the mother of Dr. Oyo Igboho. And we are going to Igboho town on the 22nd and on the 23rd. Some of us will be arriving 5 days, 3 days, 2 days. A lot of preparation is going on behind the scene. So, next month, where would you be? Are you going to be glued on the Koikimedia to watch it? Oh yes, then you got to support so that we can be able to deliver as well. A project like this, give and take. I could do 3 million, but at the CapEx, but we need our 3 million to be able to run it. We got already each of my staff, more extra person, Danny, at least minimum of 2. So that means the numbers of Koikimedia team traveling to Igboho will be double. Many people want to fix Nigeria. We tried as well. But you can't. It is unfixable. I was reading, I'm going to come to African Confidential in a minute. I do follow a guy on X, or what we call Twitter. And I already posted it already. And I'm no longer on TikTok, in case you're looking for me on TikTok. I have to call over TikTok, so I haven't got time for rubbish. So I've moved on from TikTok. But the protests were. Thousands of Yemenis have gathered in Houthi-run capital Sana'a for a demonstration following the US and the British strikes. Which is Sulo. This is the kind of energy that we need in Yoruba land. I can't show the video because, over the sky. You think Nigerians that are living in UK cares about what is happening in Nigeria? I couldn't make the plateau because there was another emergency that needed my attention. And I can promise you I was going to go to the plateau protest, but I couldn't, because I have another commitment that I had to deal with. But when I went back to watch, the images, gbogbo to attend the plateau rally ní on the 10th ní iwájú Nigerian High Commission in London, number 9, Northumberland. They were not even up to 15. We cannot even unite to get ourselves out to support the people that were killed in Plateau State. That is why I said that our engagement abroad, Instagram, is because I'm charging the phone. Hopefully, to charge there, that's okay. But if you are comfortable like that, you can go on another platform where everything is synchronizing as I speak to us right now. My name is OLAYOMI KOIKI, still the Koikimedia editor-in-chief and the CEO. Some of you gullibles will come and say, Koiki, kini news ele ni se pẹ̀lú Yoruba Nation. Are you an idiot? Oh, gbọ́ndán pè ní Koikimedia. Ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí blog ni? So nítorí mo gbé Yoruba Nation dání, I must not talk about other news. Ìyẹn náà lè ṣe ní làákàyè. What has TB Joshua got to do with Yoruba? If you call news tèmi ni kí ni kọ́ mi pẹ̀lú TB Joshua. I care less about TB Joshua. I care less about the whole shit. In face swear ni mo tó wà pé ṣe unnecessary. Stupid people all over the place. Why are you posting this? Block orí wọn dànù ni. Ẹ̀rọ pé mi wá traffic ni. Intẹ́mi saw in the last 3 years. Wọ́n lè mú kúrò nínú wọ́ọ̀dì táwa yìí. Wọ́n bí bàbá wọn dà. Wọ́ọ̀dì kò sẹ́ni kankan tó lè yọ. Ó ti wà nù afẹ́fẹ́. A máa fẹ́ lọ bẹ́ẹ̀ títí ni.
in 3 years in tí mo ti sọ̀rọ̀ lórí Yorùbá nation kò sẹ́ni kankan tó lè yọ àlẹ́ tí mẹ́nu kúrò mo lè tí wàá jáde lọ́wọ́ pé mo ti gba country bí àwọn idiots àwọn ti gba country ẹ mọ bá ń pè ní country ẹ pé country ẹ máa gba country ẹ máa jókòó sórí social media ẹ máa gba country ẹ máa dé pẹ̀lú ẹ̀mí ìbọn ní sky show nísìn millions of people came out to protest against the US and the British strike in their country. They don't follow what is happening in Europe, or they don't care about what is happening in Europe. I want here another ideology la wọ́n. They will fight to the last man standing. Any ma kó ma kú, any ma yé àwọn youths. Ó máa jà para wọn ni pẹ̀lú àwọn West. Ìyẹn la West ń bẹ̀rù. Wọ́n mọ̀ power Yorùbá capable of that. But àwọn bàbá ti gbé sókè àwọn kan ní ká jà wálẹ̀ because you are scared. Olóyè nìkan ló ní àyà yẹn. But you cannot do it alone. It needs the multiple numbers of Yoruba people, scholars, intelligentials, experts, so that we can all rally around. No, every man say Yoruba nation, but if it too much Nigeria, you can't let mamu. Shefi pe ko convenient femi na ka ma na say Yoruba nation ka too much say politics lẹ́yìn ni, and some idiot come out and say she be lo dìbò fún Tinubu. Tinubu is a Yoruba man. That conversation with Baba Akintoye, and then so what? To congratulate Tinubu and then so what? She come and shake me from Tinubu. Èmi gan tí mo ń sọ̀rọ̀ Tinubu gan nígbà àwọn èèyàn pè mí lẹ́yìn pé Koiki kò ní dẹ̀. Ẹ máa ṣe program yìí lọ. Tinubu ẹ fi Tinubu sílẹ̀ kó máa ṣe tiẹ̀ lọ. Ó yẹ kí n máa lambast lójoojúmọ́ ni. Who cares about Tinubu? But about congratulate and then so what? We're talking about the future of the people that have been locked up all over the world. But many of you are waiting for one miracle from your pastor and your imam to come and tell you that the breakup of Nigeria is the only thing that can save us, the last solution. The Biafra will fight with their last blood. 2024, no grief for anybody. The military knows what the Biafra can do. They've already assessed the Biafra. And they know that they're not joking. I've actually joked. That's why the Biafra sometimes, they get very angry with us. Because there's kind of serious, like, serious issue. But again, we are not on the same track. Let them do what they want to do. We do what we have to do. That's all. But they know that Yoruba, Awabai, Bishijokubai, Ati Bigbo, Shijoko Long, brain one communicate. Bishijokubai won't communicate with Long. Àwọn tó wà sensible kò ń ṣàwọn tí wọ́n ti mọ nǹkan tá a fẹ́. Mo ní bàbá kí tó yẹ pé mi lánàá ọmọ mi àwọn fẹ́ ṣe nǹkan kan báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ because he knows we are capable. We have good hands. Ẹ wo Prophet Ológunlúwa, ẹ wo àwọn medias wa back to back. Waking the minds of people that their spirit have been killed. Our spirit have been killed. So, let's go into it. Let me lórí Twitter, but mind me to kúrò níbẹ̀ again. So let me go back to US and UK bombing the world's poorest nation is risky and optically awkward, to say the least. Look, what many people don't understand is when the politicians are saying that they're not going to negotiate, some people don't have anything to lose. We don't have anything to lose. Just like what is happening right now, between Yemen and the Red Sea, the US and the UK. These people don't have nothing to lose. That's if Sky News look up. That is what Sky News just said 1 hour ago. The US and the UK bombing the world's poorest nation is risky and optically awkward, to say the least. They don't have anything to lose. We will make sure we wake your mind up. Spirit interlocking amashi. The spirit of my Yoruba gbọ́dọ̀ wà láàrin wa, gbọ́dọ̀ wà ní inú ọkàn wa láti lé ìbẹ̀rẹ̀ ogun la kí ni ẹgbẹ́ gbogbo ìyàgbàjàgbà ẹgbẹ́ gbogbo yẹn jù sẹ́gbẹ́ kan. À ń bọ̀ ní Ìgbòho àti invite ọba Tinubu gan bá fẹ́ wá kó máa bọ̀
kó wá bá celebrate ìyá wa tá a fi gbé lọ sí nothing will happen, okay? And if you are concerned, it's all gonna be fine. You know, it's a burial, and then after the burial, you know, the next thing will be discussed. But for now, we are just inviting everybody. And if you travel for Kambale, make your arrangements. You know, nothing is going to happen. There'll be a lot of security. You know, tó bá feel pé ó fẹ́ wá jalè, wàá nù ẹ̀ ní nǹkan gidi, mo sọ fún ẹ. Zamfara ló ti máa lọ dúró. Don't try it. Keep that nonsense in gbogbo bí tẹ́tí ń ṣe nonsense yẹn. The event will be fully secured throughout the whole day. Tá máa fi kúrò nínú Igboho, and even after tá bá kúrò nínú Igboho. We've talked about Igboho town in the afternoon. We might pick on it. I don't know how far I can go with the program, but I still feel very strong. You know, so mo kàn ní láti pariwo ni, because the wife is sleeping and the children are sleeping. But I'm sure we're all enjoying the program. You can call in at any time should you want to also add your one or two voices. If you like, talk about atrocities. Thank you so much. Thanksgiving, Mr. OLAYOMI Eshegoni. And thanks for following as well. We're no longer on TikTok in case anybody crops up and say Koikimedia on TikTok. I don't do live anymore on TikTok. The channel has been closed. They don't like truth on that platform. Not the people, but the platform itself. African Confidential. Most of us know him. He comes in and out of programs. He's mostly on the X. He wrote this when, I think this was yesterday. Yeah, yesterday, no, 3 days ago now. You spend your whole time. Mokebom Yemi Fatoke Eshegoni Akopalemo Ekuna Woni Wububa. Thanks so much for the love and the care. Mokiba Akule Shita. Mokiba Wani abroad. It's not easy. You know. It's not easy at all. Especially, you know, when you are walking. Even what I want to later require go easy. You know, I need to lose some 2 hours or 3 hours. Can do the day. My wife me lose soon. She's knackered till the latter hour. You know, many of our Pochi Tiga the language Nanare in your body, Lanikan Lobo, Lanko Wapoluwa, Lanko Fala Lafia. At the Combe, Bubatan Bawe, Christiani. You know, the long Bawe, all. You spend your whole time tweeting about crimes committed by Igbos. That's what we love, Yoruba people. Igbo this, Igbo that, Igbo this, Igbo that. Yeah, they are criminals, if that's what you want to say. Yeah, they are criminals. How I know she's criminal. Was Hush Puppy not a criminal? She do go call her la love Hush Puppy. And yeah, I won't leave. Ṣé gbogbo yín kọ́ lẹ love Hush Puppy nígbà tó ń jalè, tó ń fa fraud káàkiri, tó ń jí owó olówó. Yeah, rally máa wáyé, Mr. Labi Samuel. Ẹ jẹ́ ká parí òkú tán. Ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ ní ká má kó gbogbo iná inú orin, ká má kó sínú iná. One at a time. Ẹ jẹ́ ká ṣe òkú tán. Ká wá mọ̀ kí làwọn leaders wa lábẹ́ bàbá wa Professor Banji Akintoye àṣẹ tó máa gbé sílẹ̀. Kò lẹ́ ń ṣe rally nìkan la máa fi ṣe Yorùbá nation. Everything la máa lò. A máa lo diplomacy. Mr. Koiki bẹ́ẹ̀ náà lẹ ní ọ̀nà kan àwọn ọjà kò ń ṣe bí ìtọ̀ ọ̀nà lórí burúkú ìyàdàgbòrò òṣì ìyàbọ̀n pásítà tó ní kú síbi táṣọ ẹ̀ wà. Anybody tó bá sọ pé mo ní Koiki, yes. Ṣé ọ̀nà ṣe fún ìpọ̀ náà nìyẹn? Lọ́kàn tán yín ọ̀nà nìyẹn àbí? Idiot all over the place. Mo kí àtọ́ bí mi lọ́mọ, mo kí gbogbo àwọn mùsùlùmí, kí àwọn Christian, kí àwọn oníṣẹ̀ṣe. Crime Igbo lẹ́ ń wá bí? Igbo fake, Igbo this, Igbo that. Oh yeah, we know that. Criminal ni wọ́n, okay, we know that.
and how according to you they are destroying Nigerians image. Yeah, pé Igbo nìkan ló ń destroy image gbogbo wa. No, àbí Igbo nìkan ló ń destroy image gbogbo wa níta. Ẹ̀wọ̀n pàwọn náà destroy image ara wa. Continue to fool yourselves. Tọ́ba náà tó knock jù ní UK Yorùbá ni. Bẹ́ẹ̀ mi ṣe ń tẹ̀mí gbọ́ ni tí mo dẹ̀ rí evidence ẹ̀. Tọ́ba náà tó ṣe fraud Yorùbá ló ń ṣe fraud jù. Ọmọ ọ̀pọ̀ ẹ̀ ni. So táwọn bá ń ṣe drugs tó ń ṣe fake ẹ̀yin ṣe fraud. Ṣé kí wá ní ìyàtọ̀? Ẹ lọ wo fídíò bọ̀bọ̀ kan mọ̀ bẹ́ẹ̀ ti rí. Mo tẹ̀ mọ́ part of Nigeria tí yẹn ti wá. Kò jọ Yorùbá kò jọ Edo I don't know. No ní business $1 billion kò ní ṣe gbá account. Wọ́n dẹ̀ interview lórí CNN. I was suit olè. Ó fi ra Sheffield United. Just Google it. The man that wants to buy Sheffield United. Kẹlọ kà lórí Google. So we are all involved. But the only way we can start identifying who is a criminal and who is not is let's first dissolve this union and let everybody go back to their region and deal with that region. Only got from any regional government and only politicians only fair come and operate like Abuja. Abuja that doesn't have communication with the locals. No state police. Many people who think in Nigeria will work on the fraudulent 1999 constitution. Tinubu will fix Nigeria. Okay, if we fix Nigeria, show my joke will sit there forever. Let's continue. So we say that the Igbos, according to my brother African Confidential, will continue to tweet. They are destroying Nigerians' image around the world. But the world care less what tribe you are from. You think America cares whether you say it's the Igbo that is committing the crime. They put everybody in one basket. You are all Nigerians. You are all blah, blah, blah. You are all good people. You are all bad people. They don't differentiate whether it's an Igbo or it's an Hausa. Thank you so much, Safety, the domain. Why not let be? Oh, and if I keep Biafra law, you don't like the Biafrans, but yet you want to keep them in that shit country called Nigeria. We are already 1 hour 54 minutes into the program. Today is now the 13th day of the month of January. Still calm down. On this platform, we're going to raise 3 million. Yeah. Budget meaning for events affiliation, give and take. Because I'm a lot ahead. You know, the cost of everything I'm going to need. So we hope that we will get your support. Ẹ̀wọ̀n pé èyí tẹ́ lè lọ ìwé máa tẹ bá dẹ̀ fẹ́ lọ ẹ̀wọ̀n kẹ́ máa ra ticket èyí tẹ́ lè lọ yẹn ẹ factor pé ok Mr. Koiki náà máa fún wa ní broadcast tó dáa ìyẹn kí mi náà fún ní $200 ká tètè ẹ bá dẹ̀ fẹ́ lọ náà ó máa fi dá náà ni. But I don't think a lot of people will be able to make it because especially àwọn tó ń ṣiṣẹ́ schools just resume. There's a lot of expenses to pay in London as well and UK and different places. Even though the school is free, but we still buy the uniform, we buy the bata, we buy the pants, we buy this, we buy that. Cost a lot of money. But in the fair law, either had Igboho, yes, you know, it's more than okay for you to buy your ticket and prepare. So, and they're working on different logistics. I'll be giving more updates, you know, especially the diaspora to feel law. So that in case the back feel law in a group, Lateko, so at our boss with full squad, telling you. And then the back party learn I'm a Jemolen. Not any dog. Gbogbo Fúlàní tó bá wà ládùúgbò yẹn pátá Ìgbò ni lálálá ni abẹ́ anybody wọn dá kọ́ dá anybody dúró ẹ̀mú wọn tó ń bọ̀ nígbà yẹn ẹ rò pé gbogbo táyì ṣe tẹ̀ máa máa wọnú gbó a máa wọnú gbó tẹ̀lé yín ni wọnú gbó pẹ̀lú yín pẹ̀lú anybody inú yín àwọn náà ní dúró wọ́n mọ̀ pa ń bọ̀ ẹni sùúrù bàbá Kẹ́hìndé ẹ ti sọ̀rọ̀ lẹ́ǹkan ẹ jẹ́ ká ṣe ìsọ̀rọ̀ díẹ̀ sí mú bọ̀. If you think the world cares about us, they don't care. Kí ni Sule Lamido sọ?
ẹ bá wọn comment ẹ wọn yẹ gbogbo náà lọ máa ń rí. Besides, African Confidential ló ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. The general disadvantage of being black in most of these foreign countries, you appear suspicious already the moment you identify as a Nigerian. ṣé mo pé labroad ìwọ tó gbé labroad ò ní understand it, but àwọn tá ń gbé labroad, the moment you say I am a Nigerian, I am from Nigeria, from that moment you mention that, you are already a suspect. There's already like a suspicious around you. That is the stigma that we have been able to manage for many of us in the last whatever years we've lived abroad. Besides, the general disadvantage of being black in your dudu in most of these foreign countries. Ó wá tún wá ní category. Mo ní alájà wa kan tó pè mí, mo gbúrò wọn for a very long time. Wọ́n nígbà tọ́lọ́pàá ń lé àwọn káàkiri ní Saudi lọ́ti sọ mobile, nígbà tọ́lọ́pàá bá ń lé ọ̀rọ̀ mobile phone, fóònù ti jábọ́ lọ́tì, and that was in Saudi Arabia. So she was able to reach out to me again. The moment most of these foreign countries, if you appear suspicious, so did you? Eh? So okay. The moment you appear, you become okay. Yeah, me David. Mama, why send this to me. The moment you're there, you'll be appearing as a suspect. As a suspect. Even though we are not a suspect. David. Lọ́n fọ́nù kẹ́ bàbá yẹn. Lọ́n fọ́nù kẹ́ wọn. Láṣẹ ni màá rí. Ìyá àtìrẹ́jẹ kò ní sí. Now, ṣé ẹ láìkì pé ká kúrò níbi tí ìrẹ́jẹ wà? Bó bá lówó Nàìjíríà máa rẹ́ ẹ jẹ, bó ò lówó problem. Ẹ lọ ohun tí Tonto Dike àbí kí lẹ́ ń pè, ní tó ń bá ṣe very dark man lẹ́ ń pè, intimidation. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń fọ́ yìí ọkàn bá wa lọ. Okay, mo ti rí mẹ́sẹ̀ tẹ̀ send, màá kà síta nísìn, mo ti rí ẹ ṣé gan ni. I'm going to just rush this one quickly. The moment you appear in European countries, being on Dudu, they don't even know whether you're from Nigeria or you're from... But the moment you say, I am a Nigerian, I am from Nigeria, I have experienced it in one of my travels, in the past. Gave them the Nigerian passport, and all of a sudden, mo kàn rí pé ó wò mí. Wọ́n gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Ó wò mí, ó wo passport yẹn. Ṣé à ń sọ èdè síra wọn? Mo ní sọ̀rọ̀ tí mo ń travel lọ. Wọ́n ṣà ń sọ èdè. Ǹjọ́ síwájú bẹ̀. Àkówọ̀ tó travel, ó lè lé experience kan tá à ń sọ yìí. Wọ́n ṣà lọ. Wọ́n á rí pé ìkejì ó fún ní mo kí ẹ easy.
ó fún ní magnifier ẹ̀wọ̀n kò yàn máa mọ̀ pé magnifier ó fún ní magnifier ó wá ń fi magnifier ó fi ń wo passport yẹn ní àtọ́ṣà wò tán délẹ̀ kí ni passport mi fún mi make him lọ. Many people have experienced so much like that. Ṣé nínú ìlú tàbá ń gbé la fẹ́ sọ ni? No dog, no Irish. Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó gbé nílùú ìkáwá tó dé. Wọ́n fi lé rẹ́ǹtì fún dúdú. So if you think that Igbo or Biafra ni problem yìí ló ń tánìṣì méjì wa níta, gbogbo alájọ ń tánìṣì méjì ra wa níta. Mo ní àwọn tó ṣe drug labroad kò ń ṣe Igbo nìkan, gbogbo Malaysia yẹn má bínú yẹn tẹ́ wà níbẹ̀ yẹn axis yẹn wọ́n ṣe drug mọ́. Ọba kan mi gbé níbẹ̀ ní òde pàtàn bẹ̀ fún mi ní Malaysia, drug ló ń ṣe níbẹ̀ ọ̀dẹ̀ ń nọ́ọ̀kì olúkálukú dẹ̀ ń ṣe tó ń ọlọ́run wà pẹ̀lú yín, èmi ò ní kẹ́ ṣe crime bọ̀tọ́ báyìí pé nǹkan tó olúkálukú yín mọ̀ ṣe nìyẹn tọ́ba ṣáàtì mú ẹ au revoir. The moment you identify as a Nigerian, even the worthless passport has already indicted you because of the stigma it carries. The Nigerian passport. Àtẹ̀dúpẹ́ fáwọn kan tó tẹ̀ ní British passport àti American passport. Register wa kan náà tó ní kábàáwọn dúpẹ́ pé òun ti gba British passport. Ẹni bá gbà láwọn yẹn ti bọ́nu wàhálà. Because you don't have, you can just get a visa to go to Nigeria. We need that. I pity a lot of people that still have this passport. They want to know how can you have a British? I don't know. Can you have a British passport? Can you want to have a Nigerian passport? Travel plus in Nigeria. You're taking a risk. Travel with the British passport. Let off money visa so that for your own safety. Any British passport, any American passport, because I feel go Nigeria. So I call them. Step our land is in Nigeria. Our disrespecting, but to buy American passport, they be respect. I don't think most of us know that. Sister mi kan mo ṣe bá sọ̀rọ̀ lánàá. Ẹ̀gbọ́n sáré pé mo ní àwọn sister wa kan l'Amẹ́ríkà. Àwọn wá sórí program. Àwa ń sọ̀rọ̀ lánàá. Ṣẹ̀ṣẹ̀ tán bí iṣẹ́ ni. Ṣìgìdì owó wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀gbọ́n sáré pé ó ní àwọn mẹ́fà mo ní sọ state tó ti wá. Orí tí Yorùbá nation bá dúró lé ní àwọn ó máa lọ wá investor ni ó ní but àwọn mẹ́fà local government ẹyọ kan kọ́ṣà fún àwọn ẹ̀rí nǹkan táwọn máa ṣe síbẹ̀. Àwa ń sọ̀rọ̀ ní mo bá sọ̀rọ̀ lánàá ó lọ trip kan lọ́lé ní tó bá wọn pọ̀ as an American citizen. Àbúrò ẹ̀ ìyẹn wá fi bá wọn fa wàhálà airport. We always have one person tó nígbà àwọn tó dẹ̀ ń follow Yorùbá nation dáadáa ó dẹ̀ mọ̀ tó lè máa lọ ìyẹn bí wọ́n fa wàhálà gan. Àwọn tó travel pẹ̀lú American passport ní òun padà lọ́nìí ẹ̀rí pọ́n Amẹ́ríkà lòun ni kí ló ń fi máa dé ẹ̀wọ̀n ò lè Nàìjíríà ní bá custom ìgbà wo lọ́wọ́ wọn. I'm going to that again anyway. So what exactly are all those meaningless, angry, anti-Igbo tweets? Okay, I gba Lagos mọ́ lọ́wọ́. Ẹ sọ fún Jagaban kó jẹ́ kó máa lọ. Ẹ fún wọn ní referendum kó máa bá tí wọ́n lọ. Ẹ ní ṣe yẹn. Problem tèmi ní pẹ̀lú àwa àtàwọn Biafra àbáwọn táwọn pèrè àwọn ní Igbo ẹ̀tẹ̀yìn tẹ máa ń ní sentiment about them. Ó ní pé like wọn dẹ ẹ jẹ́ kó máa bá tí wọ́n lọ. Ẹ lè hold wọn. Èmi dẹ̀ ń gbàdúrà kí Simon Ekpa kọ́ lọ́ọ́ bá wọn fún ní agbára dáadáa sí. Ó náà sì nídìí àwọn ẹrù tó dáa. Ó náà retí àwọn ẹrù kankan wọ́n ní lọ́wọ́. Ó náà sì nídìí àwọn díẹ̀díẹ̀ kan sí. Kọ́ lock gbogbo airspace plane tó bá gba ọ̀dọ̀ wọn kọjá kó já wálẹ̀. Ó kù díẹ̀ ní 2024 mo mọ̀ bí a leap year ni but it's gonna be very tough. Ọdún táwa yìí ó dẹ̀ ti ń ṣọ̀ ready. Tó bá ti mọ̀ mo sọ fún yín ní last year mo ní ogun ń bọ̀ ẹ̀rọ ogun Nàìjíríà nìkan ni mo sọ.
bọ́ọ̀ ní Rishi Sunak tó sáré lọ sí Ukraine tó lọ kó 2 billion. mo kí ẹ̀ka lẹ́wà yàrá ògìní ọmọ tí 2.5 billion jẹ́. àwọn ò fẹ́ jẹ́ kógun stọ́ọ̀pù tógun Nàìjíríà bá dé náà ní sí bá ṣe máa pọ́ǹpù owó fún Nigerian government nìyẹn. And this is not 1960. ẹ bá rò pé gọ́ọ̀mẹ̀ntì Russia máa support UK tógun bá bẹ̀rẹ̀ Nàìjíríà, you'll be fooling yourself. ẹ bá fi pé China máa support, you'll be fooling yourself. South Africa ò ní support. ìbẹ̀rẹ̀ South Africa tó gbé Israel lọ sí ẹ fọ́lọ̀ kéèsì yẹn ẹ mọ tó ń lọ lágbàáyé. Imagine a whole South Africa. a ní Nàìjíríà ò ṣe country. Nàìjíríà fò South Africa òun nìkan ní gbogbo Africa. ó ní tí Israel ń ṣe yẹn òun nígbà. kí ló dé? ó ní ẹ ti commit genocide. So if you think that tógun bá bẹ̀rẹ̀ ní Nàìjíríà lálẹ́, if you think South Africa will support the federal government of Nigeria, you'll be fooling yourself. You'll be surprised that many African countries will rise up against the people that are in need of that self-determination. But because àwọn ò fi take a bold step, Biafra dẹ̀ ready láti take a bold step yẹn, ẹni máa kú ni. But 22, 23rd ìlú Ìgbòho tó bá ti rànkárá ó jẹ́ tètè ràn lánkárá rà tètè rànkárá. So what exactly are all those meaningless and angry anti-Igbo tweets of yours meant to achieve? It achieved nothing. If you like, abuse Igbo from now to thy kingdom come. It achieved nothing because they are still part of Nigeria. They are still Nigerians. They have the right to live anywhere. And you can decide bóyá ẹ fẹ́ jẹ́ kó gbé pẹ̀lú yín or not. Má fi lé bàbá ẹ rent, má dẹ̀ ta lé bàbá ẹ tó bá ti ta problem ti ẹ nìyẹn. And we don't have the control of our government. Ṣé mi ni máa sọ fún Tinubu nísìn pé má jẹ́ káwọn ọmọ Igbo wà lẹ́kọ̀ọ́? Ṣé Tinubu máa dá mi lóhùn? Ṣé Sanwó-Olú máa dá mi lóhùn? Ṣé Ọbaṣẹ́kì máa dá mi lóhùn? They are not going to listen, all these corrupt politicians. So the only way we can make them to listen is to force the shutdown of the system and then demand for our right to self-determination. Fẹ́ yẹn, but and criticize our Biafra. You can't have your cake and eat it. That's what I answer. Ìkànnì la máa mú. Fẹ́ wọn, àwọn náà fẹ́ yín. But presently today, they are Nigerians and they have every right to live in any part of Nigeria. It's as simple as that. You might not be comfortable with that. Just Third Mainland Bridge. Wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn kẹ́ máa bá ká fi yín bọ̀ Ògún Third Mainland Bridge. Kọ́ fi bá wa tún ṣe nísìn torí òkú tó ń kú níbẹ̀. Ká fi yín bọ̀ Ògún. Ẹ lọ jábọ́ sórí Third Mainland Bridge. Kò bá kọ̀ fi jábọ́ kò sọ pé òun fi rẹ̀ bọ̀ Ògún fún Third Mainland Bridge o. Ká má rẹ̀ jẹ́ o kí ọba ní accident o kò lè jábọ́ sínú ẹ̀ kó kú dànù. Presently right now, lè ṣe kankan fún àwọn ọmọ Igbo nínú Nigeria because we are still all Nigerians. Mukiyawa Elizabeth Adesanya. So you come down Mamoni Megeji. We don't love them, they don't love us. We hate them, they hate us. But right now, wọ́n náà wọ́n fẹ́ Nigeria mọ́. Yorùbá dẹ̀ tó sọ pé kọ́ dó sínú Nigeria. Àwa ń jọ intimidate ara wa. Bí Biafra gan bá fẹ́ tẹ̀lé wa lọ sí òkú Ìyá Ìgbòho. Mo tẹ̀ ọ̀gbẹ́ máa tẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ láyé lọ́la. Pé ṣáà ti sọ fáwọn Simon. Káwọn náà raṣọ. Kọ́ máa gbé eégún wọn bọ̀. Kájọ pàdé nígbòho. Ìyẹn máa bí inú àbí. Àbẹ̀rẹ̀ ọ̀ chief lọ́la. Pé ṣáà ti ránṣẹ́ sáwọn Simon. Káwọn náà bá àwọn náà ṣáà Simon ṣáà pè nígbà tí ìyá kú. So káwọn náà lè tètè rà nǹkan. Mo báwọn tẹ̀ busy nísìnyí náà. Simon busy ọwọ́ ẹ̀ kún gan. Ẹ mọ̀ ọ̀pọ̀kùnrin ní Simon. Ẹ lọ wo fídíò kan tó wọnú ice. Omi ice ẹ mọ̀ bọ́ ṣe máa ń wọ àwọn Russian ló máa ń sábà ṣe kínní yẹn inú ice water kìdí níta ó wọnú ẹ lọ ó ti jáde padà ibi tí àwọn ọmọkùnrin lòun ẹ̀rọ kò ń ṣeré ni kẹ́hìn ló kò Simon ṣeré ó kù díẹ̀. If you no longer wish to share the same country with them, pẹ̀lú àwọn Biafra, if you don't
if you no longer wish to share the same country with them over what you feel is their criminal tendency, kò sí nǹkan tó lè ṣe. Ibo wọ́n lè tó bá possible gan wọ́n lè duplicate èmi fúnra mi in táwọn good nìyẹn, anything lọ́n duplicate. So taba wa feel pé we don't want to live with them, we are not comfortable with them, ó ń bà wá lórúkọ jẹ́, then maybe we should channel all your frustration and anger with them at the Nigerian government. Nigerian government lè ká channel energy wá sí, àwọn channel ẹ̀ sáwọn Igbo tó ń tajà tó bá rajà lọ́wọ́ ẹ̀ nísìn, tó bá mú lọ tó bá mú padà aṣọ pé òun nígbà, ó dẹ̀ mọ̀ pé fake ló ń tà fún ẹ. Ṣé fọ́tẹ̀ ní ìbí Nigerian government ni náà tá ní government ò fò tánítánná ní gọ́, ṣé government àkàrà àtẹ̀kọ́tẹ̀ níyẹn, ṣé government làwọn yẹn? These are not government. Ṣé bọ́ ṣe ń ràn government náà nìyẹn? Mo jáde mo sọ pé wọ́n ń bọ̀ wá bọ́ǹbù Lagos, Ọ̀tẹ̀dọ́lá kó 1 billion ó kó fún Lagos State. Ọmọ àjẹké lánàá, ọmọ kó lé mi. Àti mọ̀pá àjẹ tó ké lánàá kọ́ ló pọ̀ wọn. Ó ṣe jẹ́ gbà tèmi jáde tí mo ní wọ́n ń bọ̀ wá bọ́ǹbù Lagos ní Ọ̀tẹ̀dọ́lá ní kó lọ release 1 billion. Ẹ máa tọ̀ràn yín. I just hope Lagos State spend the money and defend and protect Lagos State, because that threat is still there. Tó bá wọn kọ́ máa gbọ́ problem tí wọ́n nìyẹn. Gbogbo alájọ máa jẹ breakfast, èmi náà ní family long, Ọlọ́run kò fi ṣe ẹ̀ṣọ́ wa. So rather than us frustrating our anger pẹ̀lú àwọn Biafra, ṣe push ẹ̀ sọ́dọ̀ àwọn governors wa and tell them that we don't want to be part of these criminals. Àwọn tó ń ba ayé jẹ́ ṣe yẹn. Ẹ̀wá máa push anger wa and push ẹ̀ jáde. I don't have to agree with everything they do. I don't have to like them. But lórí ipa péjọ pín, that is the reason why we are working together. That's all. About that tẹ̀yìn lọ́rùn, there's nothing I can do to that. I'll be like Chief Lola. That is send invitations so that won't be Biafra. About that when you can chief. Don't know when I be la rola. I just send messages. And I can't be Biafra a while. So that sound like a win-win situation. If you were truly genuine, but you are not, most of you are just drowning in hate. Your life is so miserable because the egos just live rent-free in your head. Otherwise, how does a normal human being just wake up every day to cry about the supposed problem with no effort whatsoever towards a solution with a question mark? You don't like and you can't stand them? No problem. Appeal to your government to allow them to carry their wahala and go. This thing is really simple. Like wọ́n disturb wa, olè ni wọ́n, jàgùdà ni wọ́n gbalẹ̀, kódà àwọn náà fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ sọ fáwọn governors wa, àwọn politicians wa, and let them go. That's all. Let them go. So that èyí tó bá fẹ́ wá gbé láàrin wa, àwa vet ẹ̀, à profile ẹ̀. Just the same way, just a profile èmi náà nílùú yìí. Nǹkan profile mi. Èmi mo ní mo fẹ́ lọ sí Nàìjíríà, mo fẹ́ gbàwé nílùú yìí. Ọ̀dọ̀ ló dá tó bá máa gbàwé nílùú yìí. Àwọn kankan wà tá a máa gbà lọ́wọ́ ẹ̀, mo ní no problem. Ṣé kí n fi gbé nílùú yìí ni? No problem. I agree with it, and I've lived there for 2 decades, abiding by the rules and regulations. Until ìfin ìlú ìbá ní kí n má ṣe, I won't do it. Ìtọ́ bá ní kí n ṣe ni má ṣe. And that's why ìtẹ̀ṣẹ̀ ń dé ẹ ṣe sùúrù díẹ̀ sí. Ẹ jẹ́ sáré àǹtí mi send ká tó lọ sí the next section. Nigerians are too poor to revolt. Ẹni ṣe because àwọn olórin àwọn ṣé ẹ mọ̀ pé each orin tó ń kan yẹn wọ́n make owó lórí ẹ̀. That's why they can buy brand new cars, they can live a luxury life, they can enjoy. But they are not singing the song that will push the human mind. So àwa nísìn àwa ń try láti crack àárín yẹn, but it's proving difficult because
lọ́gẹ̀dì ní àdẹ̀sọ̀rọ̀ ọyàn àti dín kankan ní bíbá, so you don't want that kind of thing. ilé ilé sọ ó fẹ́ pín nàìjíríà ọ̀dẹ̀ ó máa pín nàìjíríà báwo ṣé nàìjíríà ṣe pín ọmọgọ. Imagine people are asking me ṣé nàìjíríà ṣe pín. Soviet Union was very powerful more than Nigeria. Nígbà tásìkò tó ní 1990-91 ó pín heaven ò sọ̀kalẹ̀. And don't let anybody fool you pé ayé kan máa parẹ́, ayé kankan parẹ́. Èmi àti ẹ nígbà tá a bá dàgbà tá a bá dògbò àwa la máa lọ. Ayé yìí máa wà títí ní forever. Ayé kan máa parẹ́. Wọ́n sọ pé ayé máa parẹ́, bó ló fẹ́ parẹ́ sí? It's lies upon lies. Mo kí bàbá Yínká Ògúndélé, ọ̀kan láwọn Muyideen Àríyọ̀, mo kí Silver Badmus, mo kí ẹ Aláwọ̀ bàbá, mo kí ẹ̀ ń tẹ́ ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sẹ̀. Ẹ̀ ń tábà ti dárúkọ ẹ̀ túbọ̀ comment and make sure pé a dárúkọ yín. So jẹ́ ká ka ilé díẹ̀ sí. Governor Sule Lamido of Jigawa State was quoted last week as saying that Nigeria cannot break up because members of the elite are united. Àwọn olóńpè ní elite ẹ̀hún náà ní Ọ̀tẹ̀dọ́lá. Ìbí jáde èmi fọ́ tatata ní London. Ó gbọ́ program mi through his proxies. On the same message Ọ̀tẹ̀dọ́lá pé Koiki bọ̀bọ̀ wèrè yẹn tọ̀ndọ́ máa pè mí nìyẹn, ní bọ̀bọ̀ tó gbádùn yẹn tó wà ní London yẹn. Ó mà náà máa bọ́ǹbù Lagos State. Gbogbo investment mi tí mo ní Lagos State ó yá kó 1 billion fún Sanwó-Olú. You think ẹ fi power náà mọ̀ tó ń lọ. Èmi náà mọ̀ bó ṣe ń lọ. Owó àbúlá dẹ̀ fi ṣàbúlá dìlò. So the elite mo rí ọ̀kẹ́ owó. Àkòdélé Mọ̀mọ́dù náà ló máa ń post gbogbo wọn. Iṣẹ́ tó ń bá mi ṣe nìyẹn. Ó dẹ̀ máa tẹ̀sí mi lójú. Ẹ̀gbọ́n mi dáadáa ṣe tó kàn tẹ̀sí anybody lójú. Ó ní ti fi lọ́lẹ̀. Ilé ti charge díẹ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Àkó bó ṣe ń lọ. So wọ́n mọ̀ pé àwa làwa unite. Àwọn elite unite. They're very smart people. Wọ́n mọ weakness wa. Wọ́n mọ strength wa. Wọ́n mọ ibi tó ti lè da gbogbo wa rú. Ibi tó lè ti lè da gbogbo wa rú. Òun náà ni this evil force owó yìí. Tó lóṣèlú bá dé nísìn tó bá gbé $50,000 sílẹ̀ báyìí sí UK ó lè dájà lẹ̀. They are very good at that. Tó bá gbé 50 million naira sílẹ̀ ní Nàìjíríà nísìn wọ́n máa dá gbogbo. That's what they've done. Because wọ́n mọ̀ pé the poverty ẹ máa wonder pé ní London ṣòfin gbogbo àwọn kan wà agbèrò náà wà London o. Agbèrò gidi táwọn olóṣèlú ti kó wọlé agbèrò gidi. Because wọ́n ti ẹni tó níwèé bá lọ ife ṣiṣẹ́. Sọ̀tọ́ olóṣèlú bá fún ọ lówó wọ́n máa lọ kọrin fí gbogbo wọn lọ sí Chatham House. Kò ń ṣe gbogbo wọn ní agbèrò but majority wọn. Gbogbo wọn tó yẹ lọ sí Chatham House nígbà tí Tinubu wá ẹ béèrè pé mélòó nínú wọn ló ti relocate lọ Nàìjíríà nísìn. Tó bẹ́ẹ̀. They can't live in that society. Ó lè gbé ní Nàìjíríà for 3 months straight. Èyí tó lọ ṣe business gan máa sá padà wá at some point because stress máa pa. Gbogbo àwọn tó lọ kọrin fún on your mandate Bọ́lá ní Chatham House ẹ béèrè pé mélòó nínú wọn ló ti padà sí Nàìjíríà nísìn. Àwọn náà máa ní ṣé mi náà lọ Nàìjíríà èmi ṣe mi ṣe pé èmi ní Nàìjíríà ọ̀dà ṣe èmi ò lè lọ Nàìjíríà èyí lẹ sọ pé Nàìjíríà máa dà tí Tinubu bá ti débẹ̀ ṣe ẹni kẹ́ relocate lọ. Sule Lamido, Jigawa State Governor, wọ́n sọ pé Nigeria cannot break up because members of the elite are united in preserving their advantage over the masses, irrespective of their differences of tribe or religion. Àwa làwa ṣì ń jà orí olókun, orí igbá, orí àwo, orí kòkò, orí ìṣàsùn. They are already united.
Nigeria is said is too weak to break. Who will break it? Question mark. Wọ́n bí wá pé ta ló máa break ẹ̀? Ṣé ìwọ láyè Koiki ìwọ tó ń pariwo ní London ṣó ní àyà láti break ẹ̀? Bọ̀ wọ́n mọ̀ pé Igboho ní àyè but Igboho ò lè dá ṣe. It needs us káyálé round ẹ̀ pẹ̀lú bàbá Akíntóyè kájọ break ẹ̀ peacefully. And bí bá sọ pé peacefully yẹn the other way of peaceful tá a bá ti rí peace the other one yẹn M1 ni. The ordinary person in Jigawa or the ordinary person in Sokoto or the ordinary person in Bayelsa, is it the Igbo organizer or the Yoruba selling kerosene by the roadside? Ẹwọ́ ṣe kó wa papọ̀. Ṣé Yorùbá tó ń ta kerosene ní roadside and the Okada man in Delta, they don't have the capacity to unite because they are burdened by poverty. Poverty ti pa wá. We have taken away from them their dignity, their self-esteem, their pride, the self-worth, so that they cannot even organize. Organizing the Lè bá lọ́lé ní 2021, àwọn ọmọ òfò, àwọn ọmọ wèrè. Nítorí pé gbogbo ọlọ́nọ́mà nígbà yẹn, wọ́n á realize lísìn pé kò ṣe gbogbo ọlọ́nọ́mà and try láti organize. Everything why is gbogbo táwọn Biafra ṣe tẹ́yìnṣẹ́ rí tó bá yẹ pé aṣedélẹ̀ tán ni gbogbo táwọn ṣe máa ń gbogbo ẹ̀ làwa tí mo la fi ṣe ń jẹ́ lọ́lé everything máa wà computer digitalized pẹ̀lú fingerprint wọn dé pé tá a bá ń sọ pé ní báyìí níbí báyìí ló wà máa sọ pé báyìí ló wà ọba gbogbo ẹ̀jẹ̀ wọ́n mú ìrìn àjò ọkùnrin sí méjì àwọn ìtàn ló fòkàn wá sórí social media mo rí kan tó kọ́mẹ́ǹtì sórí Facebook mi ibi tèmi ti ń jó tèmi gbá èmi gbádùn ayé mi lọ 6,000 kilometers ní wọn away from Nigeria mo ti lọ jó lọ́dọ̀ alájáde yeye mo lọ jó ó kọ́mẹ́ǹtì bẹ́ẹ̀ ó ní we don't trust you and Igboho again ó lè ṣe ó ti trust bàbá tó bí ẹ wèrè idiot all over the place we don't trust you ta ló ní kẹ́ trust mi tẹ́lẹ̀ ẹ bá máa trust me I have 6,000 kilometers wo kí Fúlàní tó jí mi gbé nílùú yìí á jẹ́ pé ọwọ́ Britain ó ti wà nínú ẹ̀ because kí ló dé tí fáwọn ti dà láà Fúlàní kó wọlé tó wá dípò máa jí mi gbé. I live 6,000 kilometers away and I've been out of Nigeria for 20 years tó bá mo tán pọ̀ 20 years ó jẹ́ máa ka many days ló wà in a month kó wá mú lọ sí 365 days kó multiply ẹ̀ ó fi pé 20 years nǹkan kékeré ni kíyàn jókòó sí ìjókòó. mo kí bàbá wa Kọ́láwọlé Àdìgún ẹ̀gbọ́n mi Akeem Ayọ̀délé mo kí ń sà bàbá Mojid Ibrahim mo kí ìyàwó Àṣàkẹ́ mo sì kí grandma ìyá mi Tóyìn Dàda Àjàyí ẹ ṣé gan ni Òkìkí mú ìwà mo kí yín mo kí gbogbo ẹ̀pẹ́ ń bẹ ní gbogbo borders wa ẹ̀gbọ́n mi Ọlárẹ̀wájú mo kí yín mo kí safety domain mo kí gbogbo ilé ẹ̀kan sí Mr. Koiki we need the rally again in Yoruba land ẹ jẹ́ ká parí òkú náà a lè tí náà bọ gbogbo ẹ̀ ní the same time a máa mú lẹ́yìn kọ̀ọ̀kan ni Dennis mọ́tò mo kí ẹ mo kí Easy lẹ́ẹ̀kan sí Easy ló fi lè ránṣẹ́ DHL ló fi gbé orí tó bá cost òun Ìgbòho wọ́tọ̀ ojú bẹ́ẹ̀ lọ mo ní kó jẹ́ fi ṣe ní London ó ní náà kódà mo ń gbọ̀nrún Miami lára ní ojoojúmọ́ ni ó ṣe wà ìyá onínúure abiyamọ tó tọ́ problem tiwa ló pàyà yẹn kí ni brother mi kan Tokyo only politicians use most of the so-called celebrity to divert people's attention by giving them money to buy cars, house. People will think it's the money. I mean, every day lẹ́nu máa rí àwọn celebrity àwọn tó ń ṣe content creator I just buy house help me thank God I don't know how they make their money
yà lórí social media yìí náà ni èmi ò kúkú mẹ́kọ̀ọ́ owó mọ́ lórí social media so àmọ́ reason táwọn èèyàn ṣe ń sọ pé yẹ àwọn mẹ́kọ̀ọ́ owó program táwọn ọmọ mi ń wò lójoojúmọ́ èmi àti ìyá máa ń bèèrè kí ni program bí akémi náà kúkú máa ṣeré pẹ̀lú àwọn ọmọ nínú ilé ká gbé kámẹ́rà because bí àyẹn máa fún wa lówó think because we sit here we are making money ẹlẹ́mi bá dẹ̀ ti gbọ́ta tí wọ́n ń béèrè gbogbo ẹlẹ́mi máa send message àwọn náà ní ìdòwò ẹ fún mi lówó I'm not your government ní ìkẹlẹ ọba kò fún mi lówó that's what we are saying we should get out of Nigeria ẹ ṣe kan ní ìyàwó Mrs. David wọ́n ní kíkọ rephrase gẹ́gẹ́ kan sí ṣé ẹni tó wà ní Sokoto àbí Jigawa àbí ọmọ Yorùbá tó ń ta ọmọ Yorùbá tó ń ta kerosene àbí ọmọ tó ń ṣe obìnrin àbí tó ń wọ̀kadà. Up there, we elite, we unite. We will never allow Nigeria to break because once it breaks, we will lose. But the common man loses nothing. What is he losing? He's already in hell. He cannot lose anything more than this hell. Straight from the house's mouth, a candy admission that it is the elite who runs Nigerians' affairs that have kept the common man squalid, wretched, in hell. Hell. Elite in Nigeria already. We see the ruling elite quarreling and calling each other bad names, but it's just a game intended to fool the public. In reality, they are quite united in quietly sharing the money, delivering little or nothing to their various constituencies. They have a stake in keeping the country exactly as it is weak and confused to exploit. Sule Lamido's statement is a revelation. It is as if lightning suddenly flashed, pushing aside the darkness and revealing the entire landscape for one moment. So that is Sule Lamido. So we are still 2 hours 28 minutes into the program. We probably just have about 28 minutes more. So Kuma did 3 hours. No, Tosan was about 4 hours. So let me go straight back to Igboho. We talked about Igboho town. And we were looking at, Owa in Oyo State. Our brother and the company Latin Niger, one Mr. Koiki, one gbogbo náà la máa ṣe we will do as much, a máa make sure pa fún Igboho yẹn ní even though olóyè ti fún ní gbogbo tó need, but in terms of àwọn mosque, church, gbogbo kìíní yẹn, Koikimedia will try to make sure that when we arrive in town ahead of the ceremony, we will be showing you places. Tabarni tí ó lè spare wa ní mọ́tò wọn for my team, I wouldn't mind. If not, I'm allowed to rent. But we prefer something like at least 7-seater, or something bigger. So Tabarni tó ní mọ́tò pé Mr. Koiki, kẹ́kọ̀ọ́ lo ẹ láti lo ẹ dá padà. I maintain, I can assure you that. So Tabarni tó ní ìbájẹ́ méjì ni, so that we can, because I'm going to town yẹn, àwọn lè máa fi ọ̀kadà máa fi move káàkiri, so wọ́n gbọ́dọ̀ ní mọ́tò. If not, we will charter our own vehicle. So tabari diaspora àbẹ̀ tó wà nílé pé Mr. Koiki kẹ́kọ̀ọ́ yá ní o àfúnyín torí gbogbo tí wọ́n yá wa nígbà yẹn oríṣiríṣi nonsense làwọn èèyàn sọ, so ẹ jẹ́ ká mọ̀ so that a lè jẹ́ kó easy fáwọn ọmọ yẹn to move around. My team will be arriving ahead before the event, so but we don't give too much details, but we're not let marry. So we're working to make sure that everything comes in light. So then as I will just be there in spirit and mind. So if you're thinking that you need to be worried, don't worry, I don't make it down there, so I don't have to be on the ground, but my team will be fully on the ground as well. So gbogbo church, mosque tó sọ yẹn, gbogbo pátápátá, gbogbo bí tó bá jẹ́ iconic places nílùú Igboho, we will make sure that we bring it, river ni, as much as the places that we can touch. Then there will also be area views as well. So I have different teams that operate different things, so we see how it goes at Borolong. So that is on Igboho.
The Aláàfin in Exile, a study of Igboho period in Oyo by R. Smith, 1965. So I don't know what that is all about. So let's see. So it's a book, African history. Okay, Aláàfin in Exile, a study of Igboho period in Oyo history by Robert Smith. Yeah, Robert Smith, they come and compare. Robert Smith. Báyọ̀ kí bàbá kí tó yẹ ló kọ́ nísìnyí the different thing. Báyọ̀ ká kan tó kọ́ díẹ̀. The Journal of African History, 1965, page 57 to 77. Preview. Oyo of Aláàfin. The Oyo of Aláàfin are three. First, Oyo Ile, Home Oyo, Oyo Oro, Oyo of the Ghost, that slippery place where Oronyan horse stumble and slide, the Katangwa of the Hausa, then Igboho, capital of four Aláàfin, who sought refuge there from the aggressions of their Nupe and Bogu neighbors. And lastly, the new Oyo, Agodi Oyo. Agodi become Oyo, where since Bows. And lastly, the new Oyo, Agodi Oyo. Agodi become Oyo, where since 1837. 1837, there was nothing called Nigeria. I think I should be able to pull this up now. And not been okay, bye. Yeah, so I think we should be fine. So, I'm not been what you charge there, so what you are in that more than so I think yeah, I get increase in mine. It's dark, can't see anything here. I think it's okay like this. That's it, better. Ẹ má bínú pé látẹ̀kàn láti fi ń ṣe bó ṣe wà tẹ́lẹ̀ yẹn. I think it's better that way. So this is just a background again throughout this month. Títí tá a máa fi ṣe òkú yẹn. It will be more conversation on Igboho. We'll be using that to do our Yoruba Nation campaign and history of Igboho. So èmi náà máa learn a lot. Èyí tá a bá ṣe mistake, tẹ́ bá ti gbọ́ program yẹn. Ẹ pè mí, ẹ fi voice sílẹ̀, ẹ correct wa because gbogbo ilé tá n ká nísìn àwọn kan ló kọ́. Mo kí yàrá Mọ̀rúfà làwà wọ́n ní good morning my lovely chief Koiki. Ṣé pé mo tún di chief? Mo mọ̀ pé mo ti di chief. Ẹ káàárọ̀ mà, aago kan ló ṣẹ̀lù. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So ẹ jẹ́ ká ka díẹ̀ sí nípa ìtàn tí wọ́n kọ sí bíbá ẹ̀. 1837, ẹ jẹ́ ká sáré lọ sí calculator. How many years was that? Calculator me that. So you can minus 1914 minus 1837. That's 77 years. I want you to buy it. They've literally destroyed who we are. Between 1837 and 1914 is 77 years interval. That means Baba Abi Yatoba Bini 1837, which some of our grandparents were born as at that time. I'm talking about our great-great-grandparents in all household of Yoruba land. Ogboro being within that age range. They will have been 77 years old when they were forcing Nigeria on them. I've done a calculation now. I've minus 1914 because how did we come about
1837. À ń sọ̀rọ̀ nípa the four different Aláàfin of Ọ̀yọ́. Àwa débi kan tán ní as at 1837 or thereabout, after the destruction of Oyo Ile by the Ilorin, the Aláàfin have continued to reign. The question then is, if they've left us the way we are, without any interference, without this amalgamation, without this contraction foundation known as Nigeria, we would have done a lot better. We would have done much better as Yoruba people today. Not that we are not doing better, but we are still backwards because of the Nigeria that we found ourselves. Our elites are not helping the matters. Neither our politicians are helping the matters. They are all as corrupt as anything you can think of. They are not interested in what we are interested in because they are beneficiary to the current state of things in Nigeria. So they're benefiting a lot. So they don't care whether we are suffering, whether our identity is lost. They care less. If you think that somebody like the man called Fayoshe, I saw him dancing in one of the videos that was sent to me. These individuals don't care. They don't care. So it is entirely up to us as people to ask for our rights. And that right is not going to be given to you just like that. Can you frame me, show me, so let me move these because I'm sure so yeah, better than. So they don't care. If you think the politicians care about it, they don't care. So 77 years is between 1914 about that, what I say, 1837. So for 77 years, there was nothing called Nigeria as at the time. We all knew that it was called the Oyo Empire, the Great Oyo Empire, before everything was scattered. We are just about 15 minutes away to the end of the program. Okude. Oyo tradition recounts that since their dispersion from Ile-Ife, regarded by all Yoruba as their original home in this land, the Oyo people have settled in the 16 different places. 2 of these settlements preceded the establishment of Oyo Ile as capital, and the others, apart from the so-called Oyo, were occupied only temporarily in times of trouble. Those places which can still be identified lie some 50 to 160 miles north and the northwest of Ile-Ife, in an area which stretches from the fringes of the coastal forest into the semi-savanna on the western and the southern banks of Niger Bend. Until less than 100 years ago, the name Yoruba was confined to this northern and the largest group, the Oyo, from whose name it perhaps derives, whereas other Yoruba-speaking peoples migrated from Ile-Ife in other directions were known by the names of their several kingdoms. Egba, Egbado, for example, to the southwest, Ijebu to the south, Ijesha and Ekiti to the east and the northeast. According to tradition, the first Aláàfin and the founder of Oyo was Oranyan or Oranmiyan, the youngest son, or in some accounts, the grandson of Oduduwa, the legendary hero and the father of all the Yoruba. The Aláàfin's title describes him as Lord of the Palace, Ààfin, but his authority is that of a king, Oba of the Oyo. He is also Lord of the world and of life. And life. The Mokade. The Mabino. I lost plot there.
okay, Oromiyan, the youngest son. The Alaafin title describes the legendary hero and the father of all the Yoruba. The Alaafin title describes him as Lord of the Palace, Aafin, but his authority is that of the king, Oba of the Oyo, and is also Lord of the world, Ile-Aye, and of life, Emi, owner of the land and the companion of the gods. His kingdom, although perhaps junior in origin to the other Yoruba kingdom early established. So this was put together by a guy called Robert Smith in a title called African History, The Alaafin in Exile, a study of Igboho period in Oyo history, in case the Orelope Local. So it's a big thing. During the reign of Alaafin Onigbogi, probably in the early 16th century, the Oyo capital, Oyo Ile, was abandoned to the Nupe from across the Niger. It was reoccupied only after an exile lasting some 3/4 of a century. During their exile, the Alaafin settled at several places in the marches of Bogu and Yoruba land and finally founded a new capital of Oyo Igboho. This essay, after referring to the oral traditions of the Yoruba on which it is mainly based, describes the withdrawal of Oyo into Bogu and attempt to identify the various halting places of the Alaafin. The traditions about the founding and the settling of the new capital at Igboho under Egun-Ojo and the existing remains of the new capital are examined, and then the reigns of the 4 Alaafin of Oyo Igboho under Oronpoto, that pronunciation, we were trying to get it right this afternoon. I hope I pronounced it very well. Oronpoto, who may have been a woman, and Ajiboyede. Military success was scored against the Bogu and the Nupe, and under Abipa, the Alaafin's internal authority was decisively asserted. The period seems to have been of both military and constitutional reform, and the moral of the Oyo was further improved by introducing of new forms of religion. Under Abipa, the Oyo were able to return to their former capital, and in succeeding reigns, the kingdom began to expand until it became probably the most important of the Guinea state. Tentative suggestions are made in the essay about the chronology of the period. In particular, it is postulated that Oyo Ile was abandoned about 1535. 1535, there was nothing called Nigeria. So I don't know why we all have to now force ourselves to want to remain in this one block called Nigeria when our history is now being destroyed. Igboho founded about 1555. So Igboho town, sorry, town Igboho, Baba Oyo Igboho, town Yefrare was founded about 1535. So we're going to learn a lot between now and the next 1 month. So every day I'll be discussing, I'll be reading a lot of extracts that we can find online. And to buy them more history, Igboho no, Baba think we were F1 history, so that celebration. We are also learning about Igboho and the reason why we need to preserve our identity from the theft by the British colonial ruler. Journal information. The Journal of African History was published articles and the book reviewing. So book we later right? Publisher information, Cambridge University Press is publishing division of the University of Cambridge. Babakitoye started writing the history of Europe. I'm sure Taba lost in history with Babakitoye is a big book, I think about almost 900 pages or somewhere around there, if not a little bit more. I will compare Kumbola until about also the Conga website. I think about 30,000 naira. You can order it there. Mubama Mwa can order it in all America. So for the descendants of Nigeria in Southwest. So when the radio motor order,
So ẹni tó bá need history Baba Akintoye lọ sórí website Konga ẹ lè rà níbẹ̀, so you can find it there. So that's all I can say. So that's how far we can say about Igboho tonight. Hopefully when we pick up again, we'll be talking about more and more and more. So the more tabade and sọ̀rọ̀ history of Igboho will be amanati ìyá màmá wa Olóyè Ọmọ Adéyẹmọ Igboho tó ṣaláìsí ní July 22. Kọ́lọ́run ọba Elédùmarè kó fi ọ̀run kẹ́ wọn. So we are bringing our almost sequence with the same date tó kú yẹn. So tẹ́ bá wo ìgbà tó kú àti ìgbà tá fẹ́ sin wọn. So all these and then we'll be telling you more about how the federal government wants to kill Igboho in July 2021. He has spoken a lot on the latest interview he granted with Alaroye. So I'm sure many people have listened. You will learn a lot from it, even though some things were not said, because we expect Oloye to say, during interviews of such. So, but at least he has given a lot of, clarity. Most of the things he said, I've also been able to, at least give us some background. So hopefully, those of us that have listened to those interviews by Alaroye, you will know that Igboho is not fighting because he hates Bola Ahmed Tinubu. He's fighting because he wants to preserve who we are as Yoruba people. We have been that Yoruba for decades, thousands of years. So that is how far I can push tonight. I hope you've enjoyed and preparing ourselves for the Mukiri Baba Agbadebo, Baba Mikola Wole Adegan. If I haven't mentioned your name, this is my 123. Thank you so much. Eli Chelling, thank you so much for joining us this morning. And those quiet listeners, they listen, they're studying, and I'm sure at some point everybody will know what is going to be the end game. The end game is Nigeria is going to collapse. How soon is what we don't know, but it depends on how soon we want it to collapse. If we want it to collapse quicker, we'll do what we need to do to bring it down. If we don't negotiate, I've said it, I don't have any problem with that. If you don't want war, you do dialogue. If your politicians are saying there's nothing that can be done, they will put out the military. Military cannot solve the problem in Nigeria. If they like, the worst is they will kill as many people, but the end game will still bring down Nigeria. Okay? So why do we need to go through that route where we can sit down as people? But your politicians are animals. They're not going to allow that. So don't expect any easy breakup for Nigeria without a push. Obasanjo say if you don't push them, they're going nowhere. I didn't say violent, but if you don't push them, they're going nowhere. Many of you want election 2027. Well, it's good for the politician, but it's not good for you. Even those that voted them are already crying. It's too early. Some of us seem busy. Tinubu is not there for 1 year, so he has more opportunity to do what is needed. But fixing Nigeria is wasting his time. He fixed Nigeria, he gave it back to the north, they will destroy Nigeria even faster. They've gone quiet now. Gbogbo làwùlà tó máa ń ṣe àwọn Haúsá yẹn, àwọn Fúlàní Haúsá yẹn àtàwọn Haúsá àtàwọn kankan làwùlà tó ń ṣe nígbà Buhari, they can't do it anymore. Most of them don't pay custom duty. They now tell them send their receipt like if clear. The northerners do not do such. They send brand new car from abroad. They pay nothing on, and they will give them all the paperwork. You want my Ramoto America and say, "1 million with Nigeria a system that is not working. It will never work. Don't expect it to work." Peter Obi has lost out. Atiku has lost out. They're wasted. If they like combine together, they cannot bring Tinubu down because Tinubu is going to rig the election. They will have told you that. So he's a dangerous man himself. Again, before I go, the message is 22nd, 23rd. She's going to be buried.
in Igboho town. Everyone is invited. Tell your friends, tell your loved ones to make sure that they join us. Those that are behind the scene. I don't know whether they will take any food from anybody. So, so don't think of such. Kali link it belong to the organizer. About us serious conwa, sending a copy by So just to say. But again, there's a lot of things that people can do in their own different groups. So that's all I can say. That's how far we can go. I don't know what is going to happen over the weekend. Like I said, if you don't see me, you're coming down to sleep, sir. I sleep until some loss and tell. So even if I'm finished the program now, when they're fighting the war, you don't sleep. So I'm gonna go and monitor what is happening, in the Red Sea. So when I finish now, I'm gonna go on my bed, go on my Twitter, and I can do that for the next 2 hours to monitor what is happening. We need to catch up with the international news to see where we are right now. There's a lot of shit going on around the world. The world is a very, very bad place. They don't care whether you go out of Nigeria or not. It is entirely up to us to push and get the hell out of Nigeria. Thank you so much to all those that have listened to us on different platforms. Remember to share the program. Follow us so that you're not missing anything. My name is OLAYOMI KOIKI. I'll be back again whenever I'm back. In the next couple of days, if I'm not in, I'm not in. If I'm in, I'm in. If you don't see me, just follow the message. Message I posted every blessed day, from LinkedIn to the community, to the Twitter, to the thread, into Facebook, and also to the Facebook as well. Don't worry about who is watching me or not. I want our to give that message before. So it is entirely up to us to prepare our mind that whatever it takes, we will collapse Nigeria in our own lifetime. That is about it. A very good morning to you all. Enjoy the weekend. If you have any problem, take it to your constitution, your local government, and let them deal with it. I am not your problem. I am not Dangote. I don't have any money to give anybody. I don't do freebies. All that I don't have. What I have is the message of truth. You take that, prepare your mind, and when we say Otiya, Otiya, for now, Otiya, I don't think we are ready yet, but we are trying to make sure that we prepare for when it's going to be ready. Whatever is at stake, Nigeria will break. It's as simple as that. Don't let anybody fool you. Nigeria will break up. It will break. Everybody knows that. Everybody knows the end game. Good morning to you all. Bye for now. Batiberi, Kashisha, Ìṣọ̀kan, ìkẹjẹ, àṣeyáyé, ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀yìn, àwọn ọmọ dìde wà, ọ̀sẹ̀ ipò, àwa ni ìmọ́lẹ̀, ọ̀gọ́dúnláwọ̀, àwa ni ìmọ́lẹ̀, ògo adúláwọ̀. Shout out to my mom. Shout out to 60 Angel, Moki, Baba Agbaje, Wasiu Femi, Emma Binomushari, commenting because of the broadcast. Prince Adekunle, Baba Oyelade Amusa, Prince Adekunle,
So I didn't mention your name. It's probably because you know comment. So we don't know how you share spirit. The back comment. I try to make sure we fún yín ní opportunity pé a rí yín. So bó ṣe jẹ́ nìyẹn ó ràn án lámà sùn eléyìí kákọ̀ máa play while I'm closing the broadcast one at a time. Ó dàárọ̀ gbogbo lé o ó ràn án lámà sùn ilẹ̀ Yorùbá wọn ò ní gbà mọ́ wa lọ́wọ́ ìtòmù ló pé gbà mọ́ wa lọ́wọ́ kò sí ọmọ Ìgbò kò sẹ́ni kankan tó máa gbà ọ̀kà wọn àtòrí yẹn ká jókòó tàbá jókòó tàtàràtà á gbà mọ́ wa lọ́wọ́ ó dàárọ̀ Koikimedia bringing the world closer to your doorstep. You don't see Igboho, you never see Igboho. Ẹ máa rí Igboho láìpẹ́ ó kù díẹ̀. Igboho, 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 Igboho,